Send the link to say sorry. Okay. Just a minute. Okay. All right. Ẹ kú ìjókòó gbogbo lé o. Testing. Ṣé à ń gbóhùn mi o? Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ o. Káàsán, à ń gbọ́ ohùn yín o. Very good. Mo kí gbogbo wa kú ìjókòó láti ìgbà tá a ti ṣí ojú òpó. À ń dúpẹ́ lọ́wọ́ gbogbo wa tí a ti darapọ̀ mọ́ ìpàdé lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo ń fi àsìkò yìí rọ̀ wá wípé ká túbọ̀ pín flyer ìfipèèyàn yẹn àti link ká sẹ̀ǹdẹ̀ sí àwọn tí ó bá tún wá sí ọkàn wa láti pè àbí àwọn tí a rọ nígbà mi tí fi kíní ìpè lágbájá o kí á pè Yorùbá ló sọ pé kárìn kápọ̀ yíyẹ ni ó ń yẹni ká jókòó báyìí kápọ̀ yíyẹ náà ló máa ń yẹni kọ̀tẹ́nìkan ṣó bá dúró tó ń bára ẹ̀ sọ̀rọ̀ lórí bíi àwọn á ní àbí nǹkan kan ń ṣe irú ẹni bẹ́ẹ̀ ni òun ni ọ̀rọ̀ Yorùbá yẹn ṣe bá tí à ń ṣe lọ pé ẹ jẹ́ ká jọ jókòó papọ̀ ẹ jẹ́ kó má jẹ́ èèyàn ẹyọ kan àbí èèyàn méjì péré tá a bá pé 100 níbí kò sí tí ó burú jù kò sí tí ó fi ń ṣe ni so mo kí gbogbo wa káàbọ̀ I welcome all of us to the 233rd Town Hall meeting of the Yoruba Nation Global Directorate. Mo kí wa kú àárọ̀ mo kí wa kú ọ̀sán mo kí wa kálẹ́ bóyá ìyálẹ̀ta ni ní ọ̀dọ̀ wa níbi tí a wà tàbí òru tàbí àìdájí ni àwa wà ní àbí tí wọ́n ń pè ní ààjì bó ti yẹ pé mi mọ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n mò ń gbọ́ ni àwa wà ní mo kí gbogbo wa mi yọ ẹnìkọ̀ọ̀kan sílẹ̀ a kì í fẹ́ fi àkókò wa ṣòfò níbí mò ń wo gbogbo orúkọ tí a ti jókòó ọ̀pọ̀lọpọ̀ orúkọ yẹn ojú ni wọ́n fún èmi wọn kì í ṣe àmọ̀ fún olóko ẹ jọ̀ọ́ mo fẹ́ rọ̀ wá àwọn mìíràn orúkọ fóònù ni a máa ń rí níbi orúkọ ṣẹ̀mọ̀ irú ẹni báyẹn tí bóyá wọ́n náwó pọ́n fẹ́ béèrè tá a tiẹ̀ fẹ́ pé bóyá arákùnrin àbí arábìnrin olóríire ni wọ́n kọ síbẹ̀ ní tí a máa fi pè wọ́n nìyẹn ṣùgbọ́n gbàtà bá rí infinity 250 àbí infinity kinní kan ṣe mọ̀ pé a mọ̀ pé èèyàn kan ló ń jẹ́ infinity ó lè jẹ́ orúkọ business lóòótọ́ ṣùgbọ́n tá a bá lè gbìyànjú ká fi orúkọ ara wa sí àti ẹ̀ fi mọ̀ pé orúkọ tí mo rí orúkọ èèyàn mi ni kì í ṣe orúkọ àjèjì òun ni ó fi wọ̀n wá pé kí a bá wa fi orúkọ yẹn sí so ẹ̀jẹ̀ tó bá lè change sí real name inú wa á dùn tí ò bá dẹ̀ ṣe é ṣe kò sí wàhálà náà àgbà bẹ́ẹ̀ so mo kí gbogbo wa àtàwọn tó máa darapọ̀ mọ́ wa náà mo kí wọn síwájú wípé wọ́n káàbọ̀ àwọn tó ti wà nínú ilé mo kí wa pé a kú ìjókòó lẹ́yìn ìgbà tí a ti kọ orin ilẹ̀ wa a mọ bá a ti ń ṣe níbí wípé lọ́wọ̀ọ̀wọ́ la máa ń ṣe nǹkan tiwa níbí láti má sí dàrúdàpọ̀ tí a bá rí ẹnì kọ̀ọ̀kan tó fẹ́ níbèrè àsìkò tí a máa ń béèrè ìbéèrè wà o ilé wà fún àǹfààní àwọn tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ wọn àbí kákan ṣáà ti rán ara wa létí nítorí wọ́n ní ìlú tí kò sí
òfin, ẹ̀ṣẹ̀ ò ní sí ńbẹ̀ o, torí kò sẹ́ni tó máa rò pé ní tí mò ń ṣe ò dáa nígbà tí ò sí nǹkan tó sọ fún mi wípé tó bá ṣe báyìí kò dáa o, àbí báyìí ló dáa o. So nítorí náà a máa ń pa lọ́lọ́, òun ni wọ́n fi sáìn mute síbi ọ́díò wa yẹn, pé tí kò bá sí ìtó àkókò láti sọ̀rọ̀ fún wa kí á tẹ kinní tó máa jẹ́ ká panu mọ́ yẹn. Inú ilé ni a wà, ẹlòmíì ọ̀rọ̀ míì tí kò yẹ kó jáde tá a bá lọ mistakenly tẹ kinní yẹn pé kó ṣí sílẹ̀, wọ́n lè máa gbọ́ ohun tí kò yẹ kí aráàta gbọ́. So àti pé kó má sí ìdàrúdàpọ̀ níbí, òun náà ni a ṣe ní kí everybody mute tí ọ̀rọ̀ bá ti ń lọ lọ́wọ́. So àsìkò tá a máa béèrè béèrè ó máa wà, ṣùgbọ́n bóyá ó ní tó ń gbé wa lọ́kàn bí a fẹ́ mọ̀ ní kíákíá, àbí bóyá kí ìbéèrè yẹn máa sá lọ tá a kọ sílẹ̀, a lè tẹ̀ sínú chat box. So ìyẹn á wà ńbẹ̀, àwọn secretariat àti àwọn olóòtú wọ́n á rí, wọ́n á dẹ̀ lè mẹ́nu bà ìbéèrè yẹn nígbà tí àkókò náà bá tó. Tó bá jẹ́ ohun tó yẹ kán fèsì sí ní kíákíá ni wọ́n á ṣe bẹ́ẹ̀. So nítorí náà a máa tẹ̀síwájú. Nǹkan tí ó kàn tí a máa gbéyẹ̀wò náà ni màmá wa the directorate director, wọ́n máa fún wa ní opening speech wọn in person of Princess Adéọlá Táírọ̀ Ọlámìjùlọ. You are welcome, ma'am. Yes, ẹ ṣé gan ni. Mo kí gbogbo wa pé a tún káàbọ̀ sórí ètò. Distinguished ladies and gentlemen, esteemed panelists and respected members of the House, I welcome you all to this important meeting. We are gathered today to deliberate on a matter of great national importance: the alleged federal government proposal to convert 417 grazing reserves across Nigeria into the mini towns. This is not just a policy issue. It's a matter that touches on the peace, unity, security, and sovereignty of all the ethnic nationality that make up Nigeria. The Yoruba Nation Global Directorate has called this forum to give voice to the concern of our people and to ensure that the questions which must be asked are not left unanswered. Our duty today is to engage constructively, to seek clarity, and to stand firm in defense of justice, equity, and the dignity of every nationality in this country. I urge us all to listen attentively, to deliberate thoughtfully, and to remember that our people is not to cause mayhem, but to uphold the truth, protect our heritage, and safeguard the future of generation yet unborn. With that said, I am duly persuaded that our panelists will treat the subject carefully and frame the question before us. Please invite others. Let us sit back and enjoy the discussion. Odùduwà á gbè wá o. Èmi Atayiro Ọlámìjùlọ Adéọlá, onídàálẹ̀ Yorùbá o. Ìwọ ńkọ́, over to you, sir. Hello. Yeah. I see you could have a son who's Ẹ going to ṣé, be. ma'am. All right, okay. Ẹ ṣeun, màmá wa ọmọọba Ọlámìjùlọ for that little speech. So kókó ohun tí à ń gbéyẹ̀wò lónìí, òun náà ni màmá ti fẹnu bà nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ wọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kà sí wa ní etí tán. So a ti rí ńbẹ̀ náà kan tó jẹ́ kókó ọ̀rọ̀ tí a máa gbéyẹ̀wò lónìí. Bá a ṣe máa ń ṣe náà níbí ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ ni pé ọ̀rọ̀ tó ń lọ ni a máa ń gbéyẹ̀wò, bó ti lè ṣe ilẹ̀ Yorùbá ní àǹfààní, òun ni a máa ń gbé ọ̀rọ̀ yẹn wò látàrí ìbéèrè ọlọ́kan òjọ̀kan tí a máa ń béèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n tí a bá pè kí wọ́n bá wa fi nǹkan wá yànnàná àwọn ọ̀rọ̀ wọ̀nyí fún wa. Òun náà ni ló fi mú ìbéèrè kókó ọ̀rọ̀ ti tòní wá. Bí mo ṣe sọ tẹ́lẹ̀, mo rí pé àwọn mìíràn tún ti darapọ̀ mọ́ wa. A fẹ́ ká pọ̀ nítorí tá à ń gbéyẹ̀wò níbí kì í ṣe ọ̀rọ̀ èèyàn ẹyọ kan, ọ̀rọ̀ gbogbo wa ni, ọ̀rọ̀ tó kan gbogbo
àwa ọmọ Yorùbá, àwa ọmọlúàbí, òun náà ni à ń gbé yẹ̀wò ń bí. Òun ló ṣe wù wá lọ́kàn wípé kí a máa pọ̀ nínú láti gbọ́. Bóyá gbígbọ́ ọ̀rọ̀ yẹn ó ṣeé ṣe pé lára wa a mọ̀ pé Ọlọ́run fún wa ní ọpọlọ àti ọgbọ́n láti máa ṣe àwọn nǹkan àti pẹ̀lú ìmọ̀ tí a tún fi lọ fún nílé ìwé ní field oníkálukú tí oníkálukú ti lọ. Maybe in the process of wọ́n ń gbé àwọn ọ̀rọ̀ yẹn yẹ̀wò, nǹkan kan lè wá sí ènìyàn kan àbí méjì lọ́kàn pé tá bá dẹ̀ ṣe báyìí báyìí o, á máa wúlò fún ilẹ̀ wa ní tó máa dá lórí ihun tí ó pe gbogbo wa pọ̀. Òun náà ni ọ̀rọ̀ Yorùbá, bí Yorùbá ṣe lè dá dúró, bá ṣe lè lo ilẹ̀ àti àwọn nǹkan tó Ọlọ́run fún wa fún àǹfààní ara wa, tí kìí ṣe pé àtọ̀húnrìnwá kan ló kàn wá ń kó tí wọ́n ń jẹ gbádùn ẹ̀, tí ọ̀rọ̀ wa wá dàbí ọmọ ẹlẹ́ran tó ń jẹ egungun. A fẹ́ gba ẹran wa padà láti lè máa jẹ ẹran wa, tí tá a fi péjọpọ̀ nìyẹn, tá a ti ń ṣe ìkíní yìí láti bí ọdún mélòó kan sẹ́yìn. tọ́lọ́run sì ń ràn wá lọ́wọ́, tó ń fún wa ní okun, tó ń fún wa ní agbára, tó ń fún wa ní ohun tá a lè máa lò pàápàá, ìyẹn owó, pé ókè o, a fẹ́ ṣe báyìí, a fẹ́ ṣe báyìí. Àwọn tó ń ṣe ọwọ́ wa àti ẹsẹ̀ wa ní ilẹ̀ Oòduà lọ́hùn, wọ́n nílò owó láti ṣe èyí láti ṣọ̀hún, à lè fi ránṣẹ́ sí wọn. Ẹ̀mọ̀ ìgbà míì èèyàn á fẹ́ lọ ibì kan, ò ní lè lọ, ṣùgbọ́n o lè rán owó ẹ níṣẹ́ láti lọ síbẹ̀. So ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹni tó yẹ kó bá wa ṣe appeal for fund wọn ò tíì sí níkàlẹ̀, so mo máa skip yẹn, màá skip ẹ̀, màá yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ bí àwọn olóyìnbó ṣe máa ń sọ. I will skip that and then go to the next on the agenda for the meeting of today. And the next thing náà ni, because a fẹ́ máa gbára wa lákòókò, àmọ́ pé bóyá ó ṣeé ṣe kó níbi tá a fẹ́ wà, ṣùgbọ́n tá a kàn jẹ́ sáré yọjú síbi ìpàdé yẹn kí n tó máa lọ. So irú báyẹn a fẹ́ gba àkókò wa ju bí ó ti yẹ lọ. A fẹ́ ṣe ní kúkúkú bí a wo bàbá ìṣọ̀nà ká lè ṣe ká máa lọ, bí a fẹ́ lọ òde ní àbá kan fẹ́ bá ẹbí wa ṣeré ká lè máa lọ láti ṣe. So on that note, màá pe Barrister Ọlátáyọ̀ Ògèdèǹgbé, so wọ́n máa handle the next on the agenda. Ẹ ṣé gan, Mrs. Àpàdà. Thank you very much. Ní rere lójú ọwọ́ rí, rere lójú àwọn máa rí. Thank you very much for everything that you are doing for the nation. Ní agbára Ìdùmarè mọ̀ pé tí ìran tó ń bọ̀ tí wọ́n máa kọ history, wọ́n máa wá one little space tí wọ́n ara forúkọ tí yín náà sí, àti tèmi àti ti gbogbo wa. We thank God. Ẹ ti sọ àṣẹ Ìdùmarè, ẹ sọ kókó ọ̀rọ̀. Wọ́n ní ó máa ń ní nǹkan tó máa ń lé àgbàlagbà nínú òtútù tó tún láàgùn. Tí ò bá ní nǹkan tó ń lé, ó ní nǹkan tó ń lé. The English will say the end is the reality, and Yoruba will also say kí n borúború kó má kú ẹnìkan mọ́ ni, ẹni tó máa kú ló láàmú. Ariwo pọ̀ nígbà tí ìrìn àjò yìí bẹ̀rẹ̀, but oníkálukú ti ń fi ara hàn àti ń rí lóríṣiríṣi. But lénìí a dúpẹ́ fún àwọn olóòtítọ́ olùfọkànsìn tí wọ́n ń ṣe ìfarasìn tí kò rẹ̀ wọ́n, tó jẹ́ pé tó bá tiẹ̀ dàbí ẹni pé ó fẹ́ rẹ̀ wọ́n, wọ́n á lọ sódò, wọ́n á fi ewé ọlọ́fẹ́, wọ́n á fi gbéra. Wọ́n ní tough men are known at rough times. Men meaning persons, regardless of gender. Kò sí nǹkan tó kan kò ń ṣe ọ̀rọ̀ ọkùnrin àbóbìnrin. But tough people are known at tough times. When situation have been dicey, tó jẹ́ pé Ọlọ́run gangan fún rẹ̀ bàbá wa, gẹ́gẹ́ bá ṣe nínú ìwé onígbàgbọ́, wọ́n ní when the heart was void and without form, and God spoke ọ̀rọ̀
tó jẹ́ pé nígbà tí gbogbo ẹ̀ bá dàbẹ́ pé ó dojúrú tí ò sí ìlànà Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ ní orí ìkànnì yìí pé a rí àwọn ọmọ Yorùbá àtàtà olódodo wọ́n ní ẹ̀yin ò mọ òtítọ́ yóò sọ yín di òmìnira tó jẹ́ pé they put everything on the line everything they put it on the line and speak the truth to power. Òótọ́ bí èmi ṣe understand it kì í jọ ìran rẹ̀ mọ́yàn àwọn èèyàn tó bá jẹ́ òtítọ́ wọn á lọ bá wọn á so mọ́. So we thank God for the time that this organization has spoken. Tó ní opinion àwọn èèyàn kò matter àpàṣẹ wàhálà máa fi ṣe torí that's the vision we have of ilẹ̀ Yorùbá tá a fẹ́ lọ. But we said no a kì í ṣerú. Orúkọ tá à ń jẹ́ orúkọ Yorùbá ni orí la fi rìn wọbẹ̀ kì í ṣẹsẹ̀ a gbọ́dọ̀ lẹ́nu ńbẹ̀ Yorùbá dẹ̀ ní ọmọdé níṣẹ́ àgbà níṣẹ́ la fi dá ilẹ̀ Ifẹ̀ wọ́n lè ní igi gogoro má gòmí lójú àti òkèlè báyìí la ti ń wò. So we spoke out that no a fẹ́ àpàṣẹ wa referendum gbọ́dọ̀ wà bọ́n ṣe ń ṣe káàkiri àgbáyé nìyẹn. The same thing la sọ nígbà tí ọ̀rọ̀ Èkó. I personally believe, and so many others believe also, but the best in other nations should not be seen or cannot be better than the worst we have to represent the Yoruba nation. Wọ́n ní dodimu Jésù fẹ́rẹ̀ dé. Ó ń dé kó wá pèsè lórí nǹkan kan ni. Tá a bá àlá nígbà yẹn tá a sọ̀rọ̀ jáde tí wọ́n gba olú-ìlú Èkó lọ́wọ́ wa, olú-ìlú ilẹ̀ Yorùbá. Kí là ń ṣe Yorùbá nation fún? So we spoke out. Politician ni wọ́n, politics. We are politicians. The act of seeking self-determination is political, but we are not partisan. People need to understand that. Anything that has to do with governance is political, and that's what we are doing. But we're doing it in a legitimate and diplomatic manner. And we continue to speak to wake the unconscious up. And that's what we do. On the Latin shade, once we bring passport jáde, we spoke. In not Jolori Koko. Ruga. Tí Buhari try lóríṣiríṣi ọ̀nà to succeed. We read in major newspaper. Àwọn ìwé ìròyìn tó jẹ́ gbòógì ní orílẹ̀-èdè Nàìjíríà náà ti gbé jáde. I don't know about you, my fathers, my mothers, sisters, brothers, whether you've seen a denial from the federal government of Nigeria, from any politician, pé kò rí bẹ́ẹ̀ o. Káwa dẹ̀ máa rò pé bóyá trial balloon ni, but we haven't had that. Ìdí rẹ̀ lẹ́yìn tá a tún ní ọmọ Yorùbá gẹ́gẹ́ bọ́n ṣe ní kẹ́ gba passport fún ìwé fúlù tẹ́ ẹ̀ tí ì gba òmìnira lórí ẹ̀. Wọ́n tún ti ní wọ́n fẹ́ wá gbé mini city sáàárín ìlú yọ. One of the Yoruba elders tí mo fi orúkọ bò wọ́n láṣìírí nígbà tó ń sẹ́ndì kìíní ẹ̀ wọ́n ní nǹkan tí àwọn bàbá wọn ò rí gbà ó ní àwọn desperate politicians fẹ́ gbélé wọn lọ́wọ́. But wọ́n ní àgbàrá òjò kò lóhùn nílé gbé àwa ẹ̀yin onílé lẹ̀ ní ìgbà fún. Tó lénìí a ní oore ọ̀fẹ́ láti tún jókòó síbí ká jíròrò. Yorùbá ní ọ̀rọ̀ lọmọ ilé tí ń jẹ. Wọ́n ní ẹ̀yin ò mọ òtítọ́ yóò di òmìnira. Ìrètí mi ni wípé gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ti wo ti passport wọ́n á tún wo ilé close to 2,000 people náà ti wo. And I pray this also will have domino effects.
kí ọba gbọ́, kí ìjòyè gbọ́, kí ọ̀tọ̀kùlú kí wọ́n gbọ́ wípé àwọn ọmọ Yorùbá ti sọ pé no, tí àwọn bàbá wo bá lè sọ̀rọ̀, a gbọ́dọ̀ sọ̀rọ̀ láì fi ọ̀tá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ jẹ́ kí iná kó jó lórí kókó ká bẹ̀rẹ̀ ìpàdé náà ní gbẹrẹwu. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹlẹgbẹ́ mi, àbúrò, even some that may be my children that will join us. We welcome you to the Yoruba Nation Global Directorate. Ẹ ṣé gan. And ẹ jẹ́ kí n pe agbẹjọ́rò tí wọ́n ṣe wọlé. The Bible ló sọ, èmi kọ́ wọ́n ní the last shall be the first. Ẹ jẹ́ kí n pè wọ́n. Barrister Tinu. Sister Tinu. Ẹjọ́ tẹ́ bá tan kíní ẹ pẹ̀lẹ́ o. Ẹ mọ̀ pé bí n pé mo ti ṣèpè yín onírìsì mi ò fẹ́ káàdì ẹ̀yẹn tutù ni. Mrs. Akínsọlá. Ẹjọ́ adìẹ yẹn tètè. Barrister Dr. Yefule pẹ̀lú màmá wa. Gbogbo ilé ẹ má bínú sí mi o. Wọ́n wà ní ìjókòó. So ẹ kọ́kọ́ pín adìẹ yẹn all the way from Awẹ́. Ẹ bá a pín fún wọn. Okay, it is well. Welcome. Ẹ ṣé, ẹ káàárọ̀ gbogbo ilé. Happy new weekend, happy Sabbath. We thank God pé a rí ọjọ́ ìní again. Kí Olúwa kó jẹ́ ká rí púpọ̀ o. I'm so glad to be here. I just drop that on my phone, so Mwandi, it is well. I'll be on the way, but I'll be listening on. Ẹ ṣé. Thank you very much. Ẹ jẹ́ kí n tún pe màmá wa kí àwọn náà kún wọn lẹ́yìn. Màmá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ orúkọ màmá wa Sandra Popoola Obi. Ẹ jọ̀ọ́ ẹ bá wa tan kámẹ́rà yín wá ká lè gbé ojú yín jáde. Ando de màmá ni o. Hello ma. Màmá wa Mrs. Popoola Obi. Ẹ ṣé gan ni o. Thank you very much ma. Yep, Mwambi. Ẹ káàbọ̀ sí orí ètò. Ọlọ́run á máa sọ agbára. You're looking great. I like your hair. Lots of love. Yeah. Ẹ ṣé gan ni. Mrs. Apata, ẹ káàsán o. Ẹ káàárọ̀ níbi tẹ́ wà o. Ẹ ṣé gan ni. It's good to see you. Reception Ẹ yẹn. ṣé mà. Ẹ jẹ́ kí n pe bàbá wa Barrister Talabi. Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà. Ẹ kí ilé ẹ kú ìjókòó gbogbo wa o. Àkí yín ẹ kú wájú o. Ẹ ǹlẹ́ o. Ìjókòó wa ò ní jẹ́ lásán gbogbo tá à ń sọ náà lágbára Ọlọ́run àá lè ya ayọ̀ lórí ẹ̀ o. Àṣẹ Èdùmàrè. Àṣẹ. Ẹ ṣé o. Thank you very much for coming. Ẹ ṣé gan. Thank you. Ẹ jẹ́ kí n wá pe ìyálòde. Ẹ jẹ́ kí n pa àwọn náà. Àwọn tẹ̀yìn lẹ jáwé àkókò lé wọn lórí o. Èmi mẹ́ta lọ́kan lèmi mọ̀ wọ́n sí. Wọ́n ti fi mí sí. Ìyálòde tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ orúkọ Sista Yẹ́misí Fádàùnsí Ògúnlànà. Ẹ jọ̀ọ́ sista. Ṣé ẹ lè gbé kámẹ́rà yín jáde ká lè rí yín o? Gbogbo ara mi mo ti gbé jáde. Irọ́ ẹ jọ̀ọ́ ẹ má gbé gbogbo ara jáde. Àṣírí ti stream ní village ní Nàìjíríà ẹ má ṣe yẹ. Ojú nìkan. Gbogbo ilé ẹ̀yin bàbá mi, ìyá mi, brothers mi, sisters mi, God bless you all.
tẹ̀tún wálé ni o Olúwa á ràn wá lọ́wọ́ láìpẹ́ láì jìnnà àárẹ̀rìn ayọ̀ lórí Yorùbá Nation. Àmín. Àṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ kí wọ́n ní eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀. Ẹ jẹ́ kí n pe bàbá wa àgbà kò ní tán lórílẹ̀. It's a privilege that in accordance with our dictum that ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dá ilẹ̀ Ifẹ̀. Tán dẹ̀ ní ọwọ́ ọmọdé kò tó pẹpẹ tí àgbàlagbà kò wọ́ kèrègbè. Ó ní reason because nǹkan kan wà nínú kèrègbè táwọn méjèèjì ní. So tí ọmọdé bá gun shoulder àgbàlagbà á wò lẹ̀ á dẹ̀ kí ọwọ́ yẹn bọ̀ á wá fi lé àgbàlagbà lọ́wọ́ torí ẹnu àgbà báyìí ló bí ti ń gbó. So we're privileged that God has endowed us with great individuals. Àwọn ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. So mo dúpẹ́ pé bàbá wa tí àìsàn ní ṣe wọ́n tí ò dẹ̀ ní ṣe kankan nínú gbogbo wa wọ́n tún wà níbí lè ní pẹ̀lú wa. Rere lójú owó rí, rere lójú wọn máa rí o. I speak of no other person than dókítà ọlọ́pọlọ tó tún ní ọpọlọ. Ẹmọ ẹni tí mo sọ̀rọ̀ bá wọn. Ó dàbí pé ọkọ̀ Ìjẹ̀bú ni wọ́n. Dr. Yefule, ṣé ẹ rí tíyàwó yín fẹ́ gbára jáde? Mo máa gbọ́ ẹ̀rù má bà mí. Ẹ̀rù bà yẹn. Ó ti bẹ̀ wọ́n pé ìjọ ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ẹ ti ń misinterpret mi, ẹ máa wà alright, barrister. Àtíyàwó yín mo ní ayé má jọ wò. Àwùjalè ò máa ní jẹ́ ńlẹ̀ Ìjẹ̀bú tí sísá bá Dádì ẹ pè má láwọn dá jáde. wọn lóhùn, alásọdùn ni wọn, àbòsíà. Eégún Olúbàdàn gan gbọ́dọ̀ Olóòlù Ìbàdàn gan gbọ́dọ̀ dán yẹn wò. Ẹ máa wà alright, ẹ ṣáà máa pa that's all I know. Ẹ kú ìjókòó gbogbo ilé. Inú mi dùn láti wà mí lénìí àti sìsítà tó fẹ́ gbé gbogbo ara jáde àti barista tó ń kọ́mẹ̀ntì ń pa ẹ̀. Mo kí gbogbo yín o. Màmá Kókóọlá mo kí yín o. Barista Tàlàbí mo kí yín. Àwọn sísítà mi tó yẹ pé 7 days a week ló ń practice law. Àwọn barista Tinu herself. Mo kí yín o. I know you're always very busy. Half of your work is altruistic work. You don't get paid. On the contrary, you spend your money, you spend your time to be of service to others. And may God Almighty crown all your efforts with success. Amen. Princess Olamijulo, mo kí yín ní Australia o. And Mrs. Akpata, mi fi yín lẹ̀ o. Mo kí gbogbo everybody else mi lè dárúkọ wọn. Thank you. Back to you, barrister. Ẹ ṣé gan. Thank you very much. Wọ́n ní egbìnrin ọ̀tẹ̀ bí kan ṣe ń kú nìkan míì tún rúwẹ́. Ọ̀rọ̀ Nàìjíríà gbogbo ọmọ Nàìjíríà báyìí ló ń wá bàbá. Ìtàn tún gbé jáde òun ni a ní kí a jíròrò lórí ẹ̀ lénìí. Gbogbo èyí tí wọ́n fi ọdún 8 lé tí ọwọ́ Buhari ò bá. Ó dàbí pé bóyá trial ló ní o àbí wọ́n ti make a final decision ni o. Mi ò mọ̀ bóyá ti gbọ́ anybody kó refute nǹkan tí wọ́n ń sọ. Newspaper kan publish ẹ̀. Ọba ilẹ̀ Yorùbá ò tí ì sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn olóṣèlú wa ò sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn pastors wọn ò sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn kan tá à ń pè ní àgbà tá à ń pè ní leadership ní Yorùbá, they're quiet about it. And ó di dandan ká sọ̀rọ̀. Yorùbá ní bá a kú, bá a wí, a kú. Bá a wí, ọ̀run là ń lọ. But Yorùbá tún sọ fún wa pé àṣeyè báyìí lálákàn ṣe pọ̀. Àní kúkú ìyà, àní kúkú. Ẹ̀mí wa gùn, ààbò Elédùmarè á wà lórí wa. Ọ̀rọ̀ tá a bá dẹ̀ sọ,
á ní ìtumọ̀, á yí situation padà ní orílẹ̀-èdè Nàìjíríà pàtàkì jùlọ ní orílẹ̀-èdè Yorùbá. Wọ́n ní báwo náà ṣe ń sọ òwe yẹn Sister Yẹ́misí, àìfi ẹ̀ṣọ́ kébù sí. Ṣé ẹ rántí òwe yẹn Sister? Pé àìfẹ̀ṣọ́ kébù sí. Pé tá a bá pariwo kò sẹ́ tó máa bá wa pariwo. So we are here to make the noise about this situation. Ìbéèrè àkọ́kọ́, ẹ jẹ́ kí n fi tọ̀wọ̀tọ̀wọ̀ béèrè lọ́wọ́ màmá wa Mrs. Sandra Popoola-Oge. The first question. On security, security always give way to conspiracy. But ìbéèrè tá a fẹ́ béèrè wọ́n ní, given the rising insecurity linked to other farmer conflict, how will converting grazing reserves into mini town guarantee the safety of indigenous communities already under attack in many regions? Ẹ ṣé gan ni. Ẹ rí question tẹ́ béèrè yẹn, bóyá màá dáhùn ẹ̀ indirectly, mo dẹ̀ lè dáhùn ẹ̀ directly. Ẹ jẹ́ ká try ẹ̀ náà. Kí ni ó fa insecurity ní Nàìjíríà? Ibi tó yẹ ká kọ́kọ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Kí ló mú wa dé ibi tí a wà yìí? Àwọn oríṣiríṣi nǹkan là ń gbọ́. À ń gbọ́ pé àwọn èèyàn kan ni wọ́n gbé wọn wá láti all over Africa and beyond, pé nítorí pé wọ́n fẹ́ dìjọba. Wọ́n dẹ̀ sọ pé forefathers wọn ti fún wọn ní Nàìjíríà gẹ́gẹ́ bí ilẹ̀ wọn, táwọn láti conquer, táwọn láti gbà lọ́wọ́ àwọn tó nílẹ̀, àwọn dẹ̀ láti jọba lórí ẹ̀, àwọn dẹ̀ láti gbé sílẹ̀ fún àwọn ìran wọn. So history, mi ò ń ṣe historian, máa ń sọ lórí kíní ilẹ̀ yìí, but history bí tí mo gbọ́ dé, bí tí mo dẹ̀ kà dé, ó ń sọ fún wa pé wọ́n ní one agenda tí gbogbo wa dẹ̀ mọ̀. Is no longer a secret, is an open secret that everybody knows. Pé wọ́n ní mandate tó ti fi sílẹ̀ fún wọn pé they must conquer to rule. Okay, so ẹ jẹ́ ká fìyẹn sí ẹ̀gbẹ́ kan, pé òun ló wà ń di ọ̀rọ̀ insecurity to the point tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà kò ń ṣe ìtaàrí o, ìtaàrí tó wà nílẹ̀, mine, gold, lithium, you name it, tó wà nínú ilẹ̀ àti tó wà nínú omi, gbogbo ẹ̀ ni wọ́n fẹ́ gàbà lé lórí, wọ́n fẹ́ gbà lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ní ilẹ̀ àti omi tó wà ní agbègbè wọn àti ilẹ̀ wọn. So against that background, from time to time, wọ́n máa rán wa létí pé ẹ rántí pé wọ́n ti sọ pé a máa gbalẹ̀ yìí o, ẹ rántí pé gbogbo nǹkan tẹ́ ní tiwa ní o, kò ṣe tiyín. Ìgbà kan dẹ̀ wà, wọ́n sọ fún wa pé wọ́n kó wa lẹ́rú, àwọn èèyàn kan kó wa lẹ́rú, àwọn òyìnbó kó wa lẹ́rú, àwọn Gẹ̀ẹ́sì, gbogbo wọn pátápátá wọ́n kó wa lẹ́rú, wọ́n kó wa kúrò nílẹ̀. A gbọ́ pé slavery ti tán. In the real sense, gbogbo wa mọ̀ pé kò tí ì tán. Ó kàn change àwọ̀ ni. Bí wọ́n ṣe ń ṣe ó ti yàtọ̀. Ṣùgbọ́n nǹkan tí wọ́n ṣe kò yàtọ̀. The same thing ni pẹ̀lú ọ̀rọ̀ insecurity ní Nàìjíríà. Wọ́n rò pé ẹrú ni gbogbo wa. Ẹ dẹ̀ sọ lẹ́ẹ̀kan yẹn, Barrister, in your opening, pé a kì í ṣe ẹrú, à ń ṣe ẹrú. Even nígbà tí àwọn bàbá wa tí wọ́n sọ pé wọ́n kó wa lẹ́rú, a mọ ipa tí àwọn gan tí wọ́n kó nínú ọ̀rọ̀ yìí, tó ṣe jẹ́ pé wọ́n rí wa kó lẹ́rú. Bí ìbọn náà gbé sí wọn lórí ni o,
bí wọ́n fún wọn ní ìbọn ni ò bọ́ fún wọn ní omi ni ò bọ́ fún wọn ní schnapps ni ò bọ́ fún wọn ní oríṣiríṣi nǹkan tí ò jọjú láyé sí bọ́ tó jọjú sí wọn tó fi kó àwọn èèyàn wọn lẹ́rú a nípa nínú ẹ̀. Ó tún wá fẹ́ jẹ́ pé history yẹn fẹ́ wá repeat ara ẹ̀ nísìn pé wọ́n fẹ́ ti ọwọ́ àwọn èèyàn kan tún fi kó wa lẹ́rú bí wọ́n ṣe ṣe ní ìgbà kan táwọn òyìnbó gbogbo wọn tán ṣe ní ìgbà kan. Wọ́n gbàgbé pé ìgbà tí ẹlẹ́dàá dá gbogbo wa pátápátá we're born free. Kò séèyàn kankan tí Ọlọ́run dá lẹ́rú. Ẹ̀dá alààyè ló sọ ilé ayé kodò. Ọwọ́ àwọn èèyàn kan dẹ̀ ni gbogbo eléyìí máa wà. So kí wọ́n á lọ sí question yìí sìn pé given the rising insecurity of herder and farmer conflicts. And ẹ jẹ́ ká sọ nǹkan kan, kò sí nǹkan tó ń jẹ́ herder and farmer conflict. We all know that. Bójúbójú ni is a camouflage. Agenda yẹn tí wọ́n sọ pé àwọn bàbá wọn fún wọn pé kí wọ́n gba ilẹ̀ wa òun ni wọ́n ń gbé kiri. Wọ́n kàn parọ́ fún àwọn tó jẹ́ pé bóyá wọn kọbi ara sí nǹkan tó ń ṣẹlẹ̀ àbí wọn ò fẹ́ rántí wọ́n fi gbàgbé sí mandate tó sọ pé bàbá wọn fún wọn yẹn náà máa fi gbà pé à ń sọ̀rọ̀ herder and farmer conflict. Tẹ́ bá ń sọ̀rọ̀ conflict ṣebẹ́jọ́ máa gbé ìbọn dání ni tẹ́jọ́ máa jà fair and square. Ṣé farmer tó ń lo ọkọ́ àtàdá ẹ fẹ́ fi wé ẹni tó ń gbé AK-47? How fair is that? In terms of pé ẹ fẹ́ dojú ìjà kọ ara yín ẹ wá ní the same ammunition lọ́wọ́ yín kò ń ṣe ọ̀rọ̀ yẹn ni eléyìí. So first thing of that question is there is no such thing as farmer and herder conflict. The conflict is people that want to take over, that want to force themselves to take our land and kill our people, to take our land, to make sure that they continue with what they call the mandate that has been given to them by their forefathers, to come and dominate and own somebody else's land. Second part of the second question is how will converting grazing reserves into mini towns guarantee the safety of indigenous communities already under the attack in many regions? The first thing is kò sí how. The only way out is not to allow it to happen because of the fundamental reason behind the whole conflict, the whole insecurity. We don't have the same ideology, we don't have the same idea about living in somebody's land, understanding somebody's religion, ethnicity, diversity, culture, and all of that. We don't have the same. Until we have the same understanding and belief of that and trust that, we cannot and we should not allow that grazing reserves in towns to happen. We must remind ourselves of ibi tá tí ń bọ̀ ká bá lè mọ ibi tí à ń lọ, nítorí pé tá bá gbàgbé tí àná tọ́lá ewu wà ń bẹ̀ gidi gan ni. So the how is to not allow it to happen. There is no other way. Mo mọ̀ pé àwọn questions mi máa wà tó jẹ́ pé a máa wo into things like land ownership, a máa wo into why the reasons behind, these towns. Báwo ló tiẹ̀ ṣe máa rí in practical sense tá bá tẹ̀ sọ pé wọ́n fẹ́ gbà a fẹ́ gbé sílẹ̀ kí ni ewu tó wà ń bẹ̀ a sì máa wo gbogbo yẹn. But the how for me is there is no way tí wọ́n lè ṣe tí ẹ máa gbà fún wọn kí wọ́n gba ilẹ̀ yẹn, because tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn làwọn ní ilẹ̀ yẹn kò sí nǹkan tẹ́ lè ṣe mọ́. That is it. You've handed over your birthright. And ká má gbàgbé èèyàn ọ̀la torí àwọn ọmọ wa tí wọ́n ń bọ̀ níwájú, ká má kó wàhálà
àti ìjọ̀gbọ̀n tá a rí nígbà slavery tá a sì wà nídìí ẹ̀ títí di èní yìí tó jẹ́ pé àwọn ọmọ wa ń jápa tí wọn ò lè dúró sílé mọ́ nítorí pé gbogbo nǹkan ti bàjẹ́ gbogbo ọrọ̀ wa wọ́n ti kó wọ́n dẹ̀ ń kó dọ́là even though wọ́n sọ pé a ti gba freedom the same thing will happen here a dẹ̀ ń pariwo ẹ̀ nísìnyí pé ẹ má jẹ́ ká ṣe àṣìṣe tí àwọn forefathers wa ṣe nítorí pé tó bá di ẹ̀yìn ọ̀la àwọn ọmọ wa wọn ò ní rí sí rere o wọ́n máa pariwo wa even ẹni tó bá wà ní grave ẹ̀ ó máa burn ni because nǹkan tí à ń sọ nísìn ní ọjọ́ ìní yìí fún àwọn tí wọ́n dà wá nígbà yẹn kò ṣe nǹkan rẹ̀ dáadáa rárá tó máa dúró ń bẹ̀ yẹn Barrister over to you. ẹ ṣé ma, thank you very much ma. ẹ jẹ́ kí Ṣítayẹmí ṣiṣẹ́ yìí náà fẹ́ bá wa ganu sí ìbéèrè kejì. kẹrí nǹkan tí ó ń jọ mí lójú tó ń yà mí lẹ́nu ni pé báwo ni business oní business á ṣe di gbogbo ìlú. mo ṣí aṣọ mo ṣí ṣọ́ọ̀bù sí Gbági àbí sí Lẹ́kì or wherever tí n bá ṣí ṣọ́ọ̀bù sí mo wá ń pariwo kí gọ́ọ̀mẹ̀ntì kán wá máa bá mi sanwó ilé owó ṣọ́ọ̀bù àbí kán bá mi rajà sí inú igbá mi. Báwo ni wọ́n ṣe pín tan ajá tó tọ́ sílé mọ́mú jàre torí kò yé mi. Nígbà tẹ́ ń ṣe bísínẹ́sì darandaran wèrè yín tẹ́ ń ṣe ẹni kí ìlú wa máa fún yín ní kán máa grace kán máa fún yín ní whatever ilẹ̀ tẹ́ máa fi dá màálù. Àná àdẹ níjọba torí ẹ̀ pé tó máa sọ̀rọ̀ pé báwo ni bísínẹ́sì yín ṣe jẹ́ bísínẹ́sì tiwa. Tẹ́ bá fẹ́ da ẹran yín ẹ lọ ralẹ̀ kẹ́ kó ẹran yín síbẹ̀. Báwo tí ò bá yẹ pé ẹ wò ojoojúmọ́ ni mo máa ń kúnlẹ̀ àdúrà pé Yorùbá nation ó gbọ́dọ̀ happen. Tẹ́ bá wo gbogbo àwọn tá a fi ara ta ní bọ́dà pẹ̀lú bó ti bò àti Fúlàní kò síbi tí wọ́n dé tán ní bàjẹ́ kò sílùú tán wà tán ní ṣe nọ́nsẹ̀nsì bẹ́ẹ̀ táwọn yẹn bá dẹ̀ máa mọ̀ wọ́n kúkú dàkọ̀ mọ́ Nàìjíríà náà ni Nàìjíríà ni mi ò rí ibi tí Ìgbò àti àwọn pàyànpàyàn yìí lọ tí wọn ò dàbẹ̀rú. Àwọn Ìgbò tó bá kúrò nílùú wọn pé àwọn ń fẹ́ green pasture níbì kan wọn á lọ bẹ̀ wọn á máa ṣe cortis wọn á máa para wọn wọn á máa lọ ta drug fáwọn ọmọ kéékèèké wọn á máa scam. Mi ní Yorùbá náà kì í ṣe bẹ̀tì kí ni percentage ẹ̀ kò súnmọ́ra wọn rárá àti rárá. Ibi tí àwọn Fúlàní náà bá dé ẹ lọ sí Burkina Faso ẹ lọ sí Ghana àwọn yìí náà ni pàyànpàyàn yìí kọ́ máa dá ẹran wèrè kiri àdúgbò bíi pé ẹran anywhere wọn ti ẹ̀ wọ́n sì jẹranko lọ because àwọn ẹranko gan òkè ń pa wọn para wọn bó ṣe ń pa wọn ṣe ń pa àwọn èèyàn yìí. So like nǹkan tí mọ́mì wa sọ a gbọ́dọ̀ ja ìjà yẹn sìn otherwise gbogbo àwọn ọmọ wa ẹni tó bá ti kú nígbà tí wàhálà bá ṣẹlẹ̀ tí náà bá jó ní grave omi máa tún gbé padà wá sílé ayé táwa jìyà. So that's the reason why tó fi jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí àwọn bàbá wa tó ní ìfun àti èékánná tó ń lẹ́nu bẹ̀ they must talk they must sort us out. Bí màmá wa ṣe sọ pé nípa ọ̀rọ̀ àwọn tí ó tó ṣe olórí wa it's not like they don't know but èṣù tó ń gbé inú wọn ni èmi ò mọ̀. Bàbá wọn tí Ọlọ́run ní dẹlẹ̀ fún lọ́nà ọ̀run Usman Dafodio ó náà máa dìpù Kùránù tó máa pa àwọn ọmọ ẹ̀ sínú ocean for who to drink I don't know. A dẹ̀ ń gbọ́ gbogbo yẹn wọ́n yọ history kúrò but àrọ́bá wà tó jẹ́ bàbá àtàn tí gbogbo wa máa mọ̀ ń pẹ̀. So bí o sọ history àwọn tó ní a ti sọ fáwọn èèyàn kan a sọ fún èèyàn kan àrọ́bá ni a máa mọ̀ ń pẹ̀. Náà bí gbogbo ẹ̀ ṣe wá rí
ṣé inú àwọn politician wa House of Rep, House of Assembly, Senate, ẹjọ́ torí Ọlọ́run ṣé wọ́n ń sùn ní ṣé inú wọn bu ni wọ́n rọrùn sá? Because I don't understand gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí simple ni simple thing ni ẹ̀ ń wá ibi tẹ́ ti máa grace ẹ̀ business lẹ̀ ń ṣe kán sọ fún wọn business ni ẹ̀ ń ṣe ẹ lọ ṣe business yín. Ìyá aláta aláṣọ ò béèrè pé àwọn ń wá ṣọ́ọ̀bù tẹ́ tí gọ́ọ̀mẹ̀ntì máa sanwó ẹ̀ so why tó ṣe jẹ́ pé àwọn ọmọ ìlú náà máa sanwó ẹ̀. Àwọn pípù ìdẹ́mọ̀ yìí pé nǹkan tó ń ṣe ni pé láti kọ́ńkà gbogbo Nàìjíríà nǹkan tí satanic father wọn ti sọ fún wọn kó tó kú so àwa yìí náà la máa ja ìjà yẹn Ọlọ́run á dẹ̀ fún wa lókun àtagbára àtẹ̀mí gúngùn tá a fi máa dé ibi tá à ń lọ. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ní Yorùbá land. There was an issue tí èèyàn kan tó ń sọ nípa àwọn nígbà tí ṣé Barrister ló sọ pé àwọn nǹkan tó ṣẹlẹ̀ láyé àtijọ́ ó tún fẹ́ máa repeat rẹ̀. Ọmọ tẹ́jọ́ bá bí ejò náà ló tún máa bí. Ẹ wo few of àwọn ọba wa tó ń ṣe rédèrèdè rán wọn bàbá wọn náà jọ bàbá wọn ó wà lára àwọn tó ń ta àwọn èèyàn lẹ́rú títorí umbrella títorí jean títorí mirror for crying out loud bó ti ẹ̀ yára òkú kan má rírú ẹ̀ rí kí what is mirror. Nǹkan wọ́n sọ pé nǹkan kan ni adìyẹ ń jẹ kágbàdo tó délé ayé kóyìnbó tó wọlé wá fi mirror kó yín lẹ́rú kẹ́ máa ta àwọn ọmọ yín ìmí ìta àwọn ọmọ ẹ̀ ó sẹ́ǹdì ìyàwó ẹ̀ just because it àtẹnujẹ òun náà ló sì wà ń lẹ̀ up till now. Ọba máa wà ọba máa ní hooligans èmi ò gbọ́rú ẹ̀ rí o gbogbo àwọn ibi táwa rìn sí tá a dé sí mi ò rí ọba kan tó sọ pé ó ní àwọn ẹrú ikú kan tó ń protect ẹ̀. So àwọn ọba wa kò ń ṣe gbogbo wọn àwọn kan wà torí wọ́n pé gidi gan but few of them wọ́n máa ń hùwà bíi bastard and ẹ̀dẹ̀ lè blame wọn náà torí bastard pọ̀ nù wọn á Fúlàní á fún ẹ Yorùbá so ọmọ tẹ́kùn bá bí ẹkùn náà ló máa jọ àwọn eléyìí tẹ̀ kì í ṣẹkùn ọmọ tí wèrè bá bí wèrè ló máa jọ ni because tí ò bá ṣe bẹ́ẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Yorùbá kò yẹ kó máa ṣẹlẹ̀ rárá lójú yín lójú ẹ̀mí tẹ̀ tí kú wọ́n máa pa ìjòyè wọ́n á pa gúngùn wọ́n á pa kúkú wọ́n á pa ọmọ ológo wọ́n á pa gbogbo wọn ẹ̀ẹ́dẹ̀ mood ẹ̀dẹ̀ ń pera yín pé ẹ wà lórí ibì kan ẹ̀yin láláṣẹ ìlú. So èmi ò mórin tí wọ́n ń kọ sí o ṣùgbọ́n nǹkan kan tó dùn mọ́ mi nínú tí inú mi máa ń dùn lójoojúmọ́ sí ni pé Áfíríkà ti ń la ojú wọn ò súnmọ́ because tẹ́ bá gbọ́ àwọn nǹkan tó ń jáde ní ẹnu everybody bíi mẹ́rin tí mo wò lénìí mo gbé kudus fún wọn Áfíríkà ò súnmọ́ so bó bá ṣe wù yín ká ṣe Nàìjíríà gbogbo yín lẹ máa tẹ nípìn bẹ́ẹ̀ gbogbo yín lẹ máa jì ẹ pátápátá kẹ́ tó kú kò ń ṣe pé máa fi tán ọmọ lẹ́nìkan lẹ́yìn ìgbà tẹ́ bá tún lọ àwọn ọmọ yín á tún bẹ̀rẹ̀ ìyà wọn á gbé ìyà yẹn lójú dọ́sìn wọn á máa jẹ Áfíríkà ti jí kọ́lọ́ndé máa tó ṣe ń tó yẹn kò lè lọ sẹ́yìn mọ́ because it was actually in the Bible ìrìn àjò yẹn ti bẹ̀rẹ̀ ojú ẹ̀mí gbogbo wa ló dẹ̀ máa rí adẹ̀ máa jèrè tó wà láfíríkà kí ló ṣẹlẹ̀ àwa la ní gbogbo ẹ̀ uranium gold silver diamond gbogbo àwọn nǹkan tó wọ́n àwa la ní ẹ wá máa kó lọ ẹ máa kó fún wọn. Àdúrà ni kí àwọn tó wà ní Ọ̀ṣun state kó máa gbàdúrà kọ́lọ́n má jẹ́ kí wọ́n rí earthquake because wọ́n ti gbẹ́ gbogbo lẹ́yìn gbẹ́ wọ́n ti kó gbogbo gold. Àánú kan tó wá tí ẹ̀rù Ọlọ́run máa ń bà mí sí ni pé the more bọ́n ṣe ń kó àwọn kìíní yẹn lọ́lọ́run tún fi mí replace ẹ̀. Ṣé kò yẹ kó jẹ wá lójú kó jẹ́ ká rí i pé Ọlọ́run máa tóbi lọ́ba o. Ó ń sọ fún àwọn west tó ń kó ẹrù wa pé ẹ bá àkójù bẹ́ẹ̀ lọ I will be replacing it more than you expected. Ẹ̀ẹ́dẹ̀ ní gbọ́ ho nílùú yìí Frank sì ń sunkún kiri ń sì kí ló fẹ́ kún ẹ dúró nílùú yìí wàhálà wà ń bẹ̀ ni
the least you can do ni pé kí gbogbo Áfíríkà tó wà nílùú yìí kán máa lọ́ọ̀lù wọn kẹ́ ẹ wá bá wa náà bí kẹ́ni ká lọ́ọ̀lù wa kẹ́rù a máa lọ́ọ̀lù wa ẹ̀ rí i pé a máa túlù wa ṣe. What is the problem? Tẹ́ bá ní kúrò nílùú ilé ni the only thing tí máa request fún ni pé pension mi tí mo ti san ẹ bá ń kó. Mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Thank you. Ẹ wo ṣe rí àwọn question yẹn ó really máa ń ó máa ń get into me. Ẹ dẹ̀ mọ̀ ẹ̀yin bàbá mi àti ìyá mi ẹ má bínú ṣé wọ́n máa ń sọ fún yín pé mi ò ní filter. Kò ń ṣèjẹ̀bi mi náà bó ṣe bí mi nìyẹn o, ẹ má bínú. If you want to blame someone, blame my mother. Barrister Tinu. Barrister, the first question, ṣé ìwọ mo wà ń bí ẹ mọ nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí Daddy Talabi or Dr. Yefle, maybe not Dr. Yefle, but Barrister Therapy. Okay. We are 5 minutes away from the house. So, Okay. nǹkan tí mo fẹ́ sọ, táyà mi sí àti Mọ̀mí Pópóọlá, I don't know, but anyway, yeah, ẹ jọ̀ọ́, ẹ fún mi láàyè. Okay, no problem. Barrister Talabi. Ẹ ṣé púpọ̀. Question yìí ó yẹ kéèyàn wá díẹ̀ dáadáa kó tó dáhùn. Ìdí ni wípé proposal ni wọ́n pe kínní 417 grazing reserve. Èkíní ni pé níbo ni grazing reserve wọ̀nyí wà. Nítorí pé mo rántí ní few years ago nígbà tí wọ́n mú lọ sí House of Assembly, it was defeated that they don't want grazing reserve in our area. Mi ìdẹ̀ gbọ́ pé wọ́n lọ earmark ibì kan as a grazing reserve. Dẹ̀ ṣé àwọn tí ó wà ní igbó wa la máa pè ní grazing reserve sórí àwọn agbọ́ pé àwọn kan hide sínú igbó ṣé ibẹ̀ la máa pè ní grazing reserve. Èmi ò rò pé ní grazing reserve wà nílẹ̀ Yorùbá tí wọ́n earmark pé grazing reserve lélẹ̀ fáwọn whoever is grazing their cattle. So bí wọ́n ṣe ń propose yìí sìn èmi ò mọ ilẹ̀ tán máa earmark táwọn onílẹ̀ dẹ̀ máa gbà pé ẹ go ahead. Wọ́n fẹ́ dá jà lẹ̀ nìyẹn, wọ́n fẹ́ dá wàhálà lẹ̀. Torí pé àwọn ènìyàn wọ́n ti ní ìkùnsínú àbíkẹ́ wọ́n ti gbáradì fún gbogbo àwọn ìṣekíṣe táwọn àwọn onímàálù àbáwọn oníkíní pé wọ́n fẹ́ graze wọ́n fẹ́ ṣe pẹ̀lú farmer táwọn farmer ò lè lọ sóko wọ́n ti rẹ́kẹ̀ dè wọ́n lọ́pọ̀lọpọ̀. Ẹni tó ń jẹ oko ẹ̀ lénìí tó ń ṣe kò ní dákẹ́. And there are things tí wọ́n wá ṣe é sìn tí wọ́n fi ń lé màálù wọn sá tí màálù wọn ò ní yà sóko yẹn rárá. Torí àwọn màálù yẹn náà ní spirit wọ́n dẹ̀ ń gbóòórùn. So tí wọ́n bá ní wọ́n ní grazing reserve let's say wọ́n yà máa kà ọbì kan fún grazing reserve nílẹ̀ Yorùbá. A lot of steps náà láti take because federal government láṣẹ lóòótọ́ lórí ilẹ̀. 1968 and also wọ́n ṣe kí ló ń ṣe decree iná mo ti gbàgbé. So ìgbà yẹn náà ti fi gbogbo ilẹ̀ lọ́wọ́ governor of the state. Although puppet làwọn governor yẹn náà anyway. Tí federal government bá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ wọ́n kàn máa ní yes sir. Torí pé nítorí àwọn náà máa gbà lọ́wọ́ federal government when they cannot hold their domain. Wọ́n lè approve ẹ̀ ṣùgbọ́n èmi ò rò pé ó possible bá ṣe ń bá lọ yìí pé ẹnìkan máa ní kán wá ṣe grazing reserve ṣàdúgbò àwọn. Bí ilẹ̀ Yorùbá ṣe tóbi tó yìí gbogbo ilẹ̀ ló ní ẹni tó ní. Wọ́n bọ́ sínú igbó ká sọ pé igbó ni o ẹ lọ kẹ́nìkan lọ bẹ̀ kó lọ ṣe ẹ rí i pé ẹni tó ní á yọjú. So though àwọn ìgbésẹ̀ yìí ó mú jàǹbá wá about security. Ní ìlú tèmi mọ̀ gbogbo kò sẹ́ni tó gbà kí Haúsá àbí Fúlàní gan máa gbé nílùú àwọn mọ́. If you come and say you are Fulani or you are Hausa, kó tẹ̀lé pé wá ṣiṣẹ́ àgbàro, they won't allow you to sleep. Wọ́n máa tarí ẹ̀ sókèrè ni pé kó máa lọ síbi tó ti ń bọ̀. Torí pé wọ́n mọ wàhálà tó wà ń bẹ̀. Wọ́n mọ the violation of security. Torí tẹ́ bá ti gbé ẹnìkan sìn
láìpẹ́ láì jìnnà ẹ rí i pé wọ́n ti ń di 10, wọ́n ti ń di 20, wọ́n ti sọ bẹ̀ di ìlú, wọ́n ti sọ bẹ̀ di ibi tó máa ti máa kírun ṣe mọ́ṣáláṣí ṣe gbogbo ẹ̀. wọ́n á pẹ́ wọ́n bẹ̀ sí máa yan ọba wọn ní olórí àwọn Fúlàní. So àwọn èèyàn ò ní gbà rárá at all because it's a security threat fáwọn ọmọ ilẹ̀ Yorùbá. ìbá tí mo lè sọ nìyẹn. Ẹ ṣé. Thank you very much. Ẹ ṣé gan. Barrister Yeah. ẹ jọ̀ọ́ ẹ fún mi ní 1 second. Daddy, ẹ má jẹ́ ká take care with a pinch of salt. Àwọn people they like to test water. Tán bá rí pé a sọ̀rọ̀, a ṣe anything, wọ́n máa carry it out. Ẹ mọ̀ gbogbo àwọn ọ̀gá tá ti ń jà láti gbọ́ ẹ mọ̀ gbà tí Lagos is no man's land. Tó á pé arọra gbọ́ àfọwọ́lẹ́rán à ń wòran, they will do it. Even most of the law wọn tó ń gbé síta, wọ́n ti approve ẹ̀ kan tó gbé síta. Táwọn èèyàn bá dẹ̀ sọ̀rọ̀, ó ti wà bẹ́ẹ̀. So we need to talk. Yeah, it's good. It's good. It's good talking. I'm not saying we shouldn't talk. As we are talking, it's good. I can wo angles gbogbo. We need to talk. What we don't want, we don't want. So talking is the first thing. No la ṣe, no la fi contribute tan ṣe. So I can saw the effect of it. I think báwo ló lè ṣe. Ẹ ṣé. Ẹ ṣé, thank you. Dr. Ifolesa. Ẹ wà muted, sir. Ẹ wà muted. Oh, yeah, thank you. Ó dẹ̀ ń pé Barrister Tinu ti wọlé o. Wọ́n ti wọlé wọn tí ṣètò dà. ẹ ṣónlẹ̀, doctor. Okay. Mo máa Bẹ́ẹ̀ ṣe aríléyan ká. Kí lẹ wí mà? Kí lẹ wí o? Mo ní sísà mi ṣì ń ṣe aríléyan ká. Okay. Mo máa echo one statement tí Madam Popoola sọ ìgbà tó answer. Wọ́n ní pé kò sí nǹkan tó ń jẹ́ tẹ́ ẹ̀ bá tiẹ̀ sọ, mo assume pé ẹ sọ pé kò sí nǹkan tó ń jẹ́ herder-farmer conflict. Conflict gbọ́dọ̀ wà on equal standing. Èèyàn tó gbé ọkọ́ àti àdá versus ẹni tó gbé AK-47, AK-49 kì í kò yín ò ṣe conflict, annihilation náà ń pè. So there's really never been any herder-farmer conflict in Nigeria. There's been a conflict between àwọn ọmọ Usman Dan Fodio tó yẹ pé Ọfà àti Lance Spear náà ń lò ní 1804 ìgbà tó ń gba ilẹ̀ Haúsá. By the time tó ń dẹ̀ fi máa wá bá wa jà ní Òṣogbo ní 1840, which was barely 36 years later, wọ́n ti ní access sí Dane gun. Ṣùgbọ́n àwa náà ní access. Whereas the Hausas wọ́n lè defeat wọn ní 1804, àwa defeat wọn ní 1840 ní Òṣogbo. So at that time, during that war, èèyàn lè sọ pé conflict wà because people of equal strength ló bára wọn jà. Ṣùgbọ́n sìn bí n pé Yorùbá and most of southern Nigeria we're not aggression-prone people. A kì í rìn pẹ̀lú ọ̀bẹ, a kì í ṣe asọ̀nbẹ̀làlú, bẹ́ẹ̀ dẹ̀ la kì í rìn pẹ̀lú AK-47 tá à ń rìn kiri. So any conflict ń sìn yìí kò lè jẹ́ brother conflict. Annihilator versus peaceful people conflict là ní sìn. And bí gbogbo àwọn tó ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ ti sọ, there's a history to this. Mama Àjẹ̀bú, wọ́n sọ pé Ìyálóde mò ń pè ní Mama Àjẹ̀bú ló ń ṣe. Ìyálóde ti sọ pé
àwọn people yìí wọ́n ti ní aggression, wọ́n ti ní nǹkan against wa down south. They want to steal our land. Ìbáhùn kò jẹ́ rúgà tó ń ṣe tẹ́lẹ̀ ni o. Ìbáhùn kò jẹ́ pé 417/419 tó fẹ́ ṣe ń sìn ni. Bẹ́ẹ̀ sì kò sẹ́ni tí ò mọ ọgbọ́n ká fi ẹran sẹ́nu ká wá tì. These people are they just think ni pé idiots ni wọ́n mọ̀ pé à lọ school o. Wọ́n mọ̀ pé doctor, lawyer, engineer, microbiologist ni gbogbo wa down south o. But àìlọ́lé ìwé tí wọ́n, they still feel they are smarter than us. Ibi tí jọ̀gbọ́n wà gan nìyẹn. So we really need to let our politicians know. Tó bá jẹ́ pé trial by loan ni this 417/419 issue tó ń kú ọ̀ nísìn, if it's just a trial by loan, well, let them know. We must let them know ni pé balloon tó máa fọ́ lókè lélẹ́yìí kò ní ṣiṣẹ́. Tó bá dẹ̀ jẹ́ pé there's more reason, more intention, more intent behind this evil act, because evil act lèmi pé. If there's more intent behind the evil act, our people must go out and let them know ni pé kò ní ṣiṣẹ́. The government, as long as the government will subsidize the marketplace to wà ní Gbági tó ti ń ta lace, tó ti ń ta nǹkan, why should the government subsidize màálù fún àwọn Fúlàní? Now remember, these people are only 4, at most 5% of the entire population. 4 to 5% of the entire population of Nigeria. Why will the government subsidize their trade? So we need to get on the mountaintop. We need to shout. A gbọ́dọ̀ pariwo. A gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ ní pé tó ń bá ṣe 417/419 tó ń fẹ́ ṣe yìí, it's nothing but the government subsidizing Fulani's activities, business activities, while stamping down the affair, the livelihood of the rest of the population of Nigerians in the South. So we have to keep that very much in mind. But mobile grazing pattern here could respect the traditional roots, so could respect àwọn èèyàn tó wà ń bẹ̀ o, ẹ jẹ́ a ṣọ́ra o, because there's nothing good that will come out of it. Nítorí kí ni any solution sí gbogbo problem tí ò bá prioritize the consent of the people, tí ò bá prioritize the security of the indigenous people, ẹ mọ̀ pa asán ni o. And I hope people are more sophisticated in 2025 than they were in 2020. So people should actually rise up through their legislators, through their governors. Let them rise up. This is a no-go area. Don't come in and put 417/419 issues within our land. Barrister, back to you. Just mo fẹ́ bèrè question lọ́wọ́ yín. Which one is higher than 149 and 1410? Ẹ jẹ́ kí n analyse. Ẹ mọ̀ pé 4110 is 4,100. 410 is she do 419 lọ. So we Yoruba, we are 410. So definitely they can't have our brain. Kò síbi tó ti fẹ́ rí, àwọn àlìmájìrì ò lè ní brain yẹn. So ẹ jẹ́ kó máa tayò wọn, àwa náà máa bá wọn ta, káwọn ẹni tó máa win. Agreed. Thank you. Eshe, Barrister Tinu, over to you.
Stayemisi, you don't stop cracking me up. Ọlọ́run ò ní bà sense of humor yín, Ọlọ́run ò ní bàjẹ́. Ẹ ṣé gan ni. Àmì Olúwa ràn wá lọ́wọ́. Thank you, sister. So just to put everybody back on the record, 419 is a section of the law which I know you know, criminal code, which I know you know, but you just have to say that because of pain. We are Yoruba people, and Yoruba people, like Dr. Yefule rightly said, ọlọ́pọlọ ni wá, olóye ni wá, ẹni tó nímọ̀ ni wá, and a dẹ̀ ń kàwé, wọ́n ṣe ń kà á, akàwájú akẹ̀yìnwé, and I believe òun náà ó pẹ̀lú bóyá also wípé wọ́n ṣe bí wa, wọ́n ṣe tọ́ wa, because àwọn bàbá àti bàbá ńlá àti ìyá ńlá wa tí wọ́n kàwé, a sì bá pé wọ́n ní ìwà ọmọlúàbí, ìwà pẹ̀lẹ́, ìwà ìmọ̀tara àìkíńṣe títara ẹni nìkan, pé láti lè jẹ́ pé wọ́n tiẹ̀ tún gba àlejò, wọ́n tún dá àwọn àlejò ní ọlá in the way tó máa tún fi ń rìvà àlejò ju wọ́n ṣe ń rìvà àwọn ọmọ wọn lọ nǹkan kan. So I think abínibí yẹn ó ti wà nínú wa, and then àwọn tó tún wá kàwé ó tún wá wà compounded by that, because ó tún wá make everybody even more civil towards ẹlòmíì tó wà lẹ́gbẹ̀ẹ́. Bí ìwé mímọ́ ṣe sọ pé ká fẹ́ràn ọmọlàkejì wa gẹ́gẹ́ bí ara wa, kì í ṣe pé ká fẹ́ràn ẹ̀ kó ju ara wa lọ. So nísìnyìí àti wá ń fẹ́ràn ọmọnìkejì wa ju ara wa lọ, àti ń gbẹ̀ṣẹ̀. So barrister, mo kàn lay foundation yẹn ní ẹjọ́. Ka question yẹn sí mi létí again. Mo fẹ́ structure bí mo ṣe fẹ́ down, torí mo mọ̀ pé Mọ́mí Pópóọlá sọ some of the things, and then Dr. Yefule náà. Ẹ ṣé. Okay. Màá ka question yẹn fún yín. 1 minute o. Question: security, right? Given the rising insecurity linked to farmer conflicts, how will converting grazing reserves into many towns guarantee the safety of the indigenous communities already under attack in many regions? Yes. Guarantee lenso. Okay. Because ẹ ṣé nítorí Mọ́mí Pópóọlá wọ́n try láti lay foundation, of course, sí pé kò sí herder farmer clashes nǹkan kan, which is true, because there is a very great disparity láàrin nǹkan tí àwọn herders tán fi ń jà pẹ̀lú farmers. Number one, kò tiẹ̀ ń ṣèjà. Bẹ́ẹ̀ ṣe sọ, wọ́n ṣe sọ pé téèyàn bá ń báyàn jà, you will come at me on face value. Àtijọ́ agree, ìjọ tó fẹ́ wá bá mi jà. Àwọn ẹni tá à ń bá jà yìí, wọn kì í ṣe èèyàn tí wọ́n tiẹ̀ ń gbé ìjà kòyàn lójú. They come at you like a thief in the night ni. So and a thief is in the night, ó mọ̀ pé ó ti sùn, ọwọ́ ẹ̀ ti rọ, ẹsẹ̀ ẹ̀ ti rọ. At that point, ó ti expect anything. So ọ̀lẹ ló dẹ̀ máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Níjà tí tẹ́lẹ̀ wọ́n kàn gbé sùn mọ́ ẹni. Kò dẹ̀ ń ṣèyẹn nìkan, wọ́n wá sọ́dọ̀ ẹ̀ lójú oorun. Wọ́n fẹ́ gbalé, wọ́n fẹ́ gbalẹ̀. Wọ́n fẹ́ fi ẹranko jẹ ire oko tíwọ́ ti làágùn tó ti ṣe làkàlàkà fún. Bóyá o lọ yáwó ni, bóyá àwọn kan ló yẹ lówó níbì kan tó máa san, tó tún máa san èlé sí ni. Wọn ò jẹ́ kán rẹ́jẹ̀ kán rómìnira, wọn ò jẹ́ kán rí èrè pé mo lọ yáwó yẹn. Àti pé ire oko tí mo tún wá ní pé tí n bá tún tà, á fi fún mi ní èrè lẹ́yìn tí n bá dá owó olówó padà tán. Àwọn ọmọ mi á lè mọ́wọ́ lọ sẹ́nu, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn wọn ò jẹ́ kí ó ṣẹlẹ̀. So kò sí nǹkan tó ń jẹ́
farmer herder clashes ìrọ̀nà fi ń pa fún wa àti get yẹn away from the road. The second thing, which is the poignant thing, so is about pé wọ́n máa convert grazing onto any mini towns. Gbà tí Mọ́mí Pópóọlá ń sọ̀rọ̀, wọ́n sọ pé how kìíní kankan, and then she tried to analyze. And I was screaming in myself, even in the car, but mo fira mi sí mute pé it's not even how. It is why. Nítorí kíni ẹ sọ fún mi. Nítorí kíni ni mo ṣe máa sọ wípé kí ìjọba mi kó gba ẹni tí mi ò mọ̀ rí láyè, kó gba ẹni tí nǹkan kan ẹ̀ ò sí nínú. Ó dà pé ká máa tayò. O ò ní nǹkan kan lórí tébù, ó wá fẹ́ bá mi tayò. Ó ti make me at a disadvantage to even start with. Why? Kí ló wà lọ́wọ́ ẹ̀? Kí ló mú kalẹ̀? Nígbà tí ẹ má bínú, mo fẹ́ gbé Bible wọ̀ somehow. Nígbà tí Ọlọ́run sọ fún Mósè pé okay, ẹ lọ báyìí, ẹ lọ sí ìdí omi, kẹ́ ṣe báyìí, kẹ́ ṣe tán, tá bá ti dé Red Sea. Kí ló wà lọ́wọ́ ẹ̀ yẹn? Mósè dẹ̀ sọ fọ́lọ́run pé ọ̀pá ni. Ọ̀pá yẹn tó wà lọ́wọ́ ẹ̀ ni kò wá nà. Lọ́nà ẹ máa fi pín sí méjì, lẹ máa fi lọ sí ilẹ̀, tẹ máa fi sọdá níbẹ̀ yẹn. In our case, kí ni herder mú dání? Wọ́n mú nǹkan kan dání ju AK-47, nǹkan tí wọ́n fẹ́ fi ṣe àwọn èèyàn lọ́ṣẹ́. In the instance pàápàá, kì í ṣe wípé wọ́n fẹ́ jẹ oko yẹn àbí wọ́n wá in good faith, àbí in all honesty, ipa wọn fẹ́ daran ọ̀pá náà mú dání, bọ̀ wọ́n wá gba tẹlòmíì ni. So kí ni ìjọba tèmi fọwọ́ mi dìbò fún? Kí náà ṣe máa lọ gba ọ̀rọ̀ àwọn tí wọ́n tiẹ̀ ní nǹkan kan, wọ́n nípìn inú ibi tá à ń pè ní Nàìjíríà yìí. Wọ́n ṣe máa gba ohun ìní mi, wọ́n ṣe máa wá gbà fún ẹlòmíì. Ẹ wá sọ pé ẹ fẹ́ convert grazing. In fact, mi mọ̀ bóyá wọ́n ti ṣe approval grazing yẹn. Mo mọ̀ pé ní North, àwọn northern governors wọ́n ń sọ nípa ẹ̀. And that is good, because ní North, a mọ̀ wípé wọ́n ní kí la máa ń pè, ṣé arable land ni? Àwa náà ní tropical land tó dẹ̀ jẹ́ pé vegetation wa ó dìde dáadáa. Ilẹ̀ ọlọ́ràá là ní. Ní North, wọ́n ní èyí tó lọ́ràá gidi, kò tiẹ̀ ń ṣe wá North, in Midwest ni, because àwọn Plateau, àwọn Niger State, Benue State, gbogbo àwọn states yẹn, wọ́n ń ṣe North bẹ́ẹ̀ yẹn, but wọ́n ti kà wọ́n sí North, so they are like North Central or Midwest, ká sọ bẹ́ẹ̀. Adamawa, gbogbo bẹ̀ yẹn. Ìtorí ẹ̀ ló fi jẹ́ pé gbogbo oúnjẹ ibẹ̀ yẹn ló ti ń hù, ló ti ń ṣe. Àwọn yẹn dẹ̀ sọ pé àwọn ò bá yín tan, a kì í ṣe Fulani land. Okay, àwọn tẹ fẹ́ gbalẹ̀ fún, family wọn ló wà ní Katsina, ló wà ní Kano, family wọn ló wà ní Sokoto. Ẹ lọ sókè, ẹ lọ gba grazing fún wọn. Tẹ bá fẹ́ convert ẹ̀ sí mini town, ẹ convert ẹ̀. But ẹ má wá ṣe bẹ́ẹ̀ ní South. Tèmi is in the sense pé ọ̀rọ̀ security lẹ béèrè, but mo máa wrap around security, because in my head, grazing, kí là ń graze fún? Oríṣiríṣi grazing ló wà. A lè graze livestock, a lè graze bóyá fishing and all that, àwọn tó máa ń ṣe fish farms and all that. Oríṣiríṣi grazing ló wà. So kí ló dé tó fi máa jẹ́ wípé grazing mi àbí ilẹ̀ mi, ilẹ̀ àwọn bàbá mi, bàbá ńlá mi, lẹ máa fẹ́ gbà? Number one, pé ẹ tẹ̀ fẹ́ board ẹ̀ off fún Fulani o àbí anybody, láì jẹ́ pé mo lọ́wọ́ sí. And in this case, a lè lọ́wọ́ sí. Ordinary ká tiẹ̀ list ẹ̀ fún yín pàápàá.
ó máa ní àgbékalẹ̀ tá a máa ní àti nǹkan tá a máa jọ rò. Now, the second thing ni pé mini town. Mo mọ̀ pé ní west now a gbọ́ wípé àwọn ibì kan wà tó yẹ pé bàbá Awólọ́wọ̀ àti gbogbo àwọn tí wọ́n jọ ṣèjọba nígbà yẹn wípé tí wọ́n fi ṣe ranches nǹkan kan. So gbogbo ibẹ̀ yẹn tí wọ́n ti fi ṣe ranches, what became of them today? Tó bá jẹ́ pé ẹ fẹ́ awaken wọn for our own Western people's use, the Yoruba people's use, that will be a discussion that all the Yoruba people will have, not the federal government, because kì í ṣe ilẹ̀ federal government. On the other hand, ńgbà tá a bá fi gbogbo ilẹ̀ wa tẹ́ bá ní ẹ wá gbalẹ̀ lọ́wọ́ wa, fún wọn just compensation, even though me canvas pé kan mú just compensation kankan wá torí ìjọba ò kí ń báyàn tayò fairly, wọ́n máa ń yànyàn jẹ ni, so kò ní sí yẹn bẹ̀. Tẹ́ bá wá kó gbogbo ilẹ̀ tẹ́ fi ṣe town, tẹ́ fi ṣe, and when you say mini town ó lóríṣiríṣi, a ní school, a ní ibi hospital, bóyá health center, a nílé ìtajà, wọn á níbi táwọn èèyàn ń gbé nǹkan kan. Development bá bẹ̀ yẹn ní tòótọ́, ṣùgbọ́n the caveat is ẹ ti gbà kúrò lọ́wọ́ àwọn ọmọ onílẹ̀ àtàwọn ọmọ onílé, ẹ ti gbà kúrò lọ́wọ́ ìlú gangan tó ní nǹkan, because gbogbo ìlú ní Yorùbá land ló lóríkì tí wọ́n fi dá. So kò sí nǹkan tó bàdí pé ká ṣe mini towns and all that, but it will be on our own terms, and the security tẹ́ máa ṣe kì í ṣe security bẹ́ẹ̀ ṣe ń ṣe ń sìn, a gbọ́dọ̀ ṣe. The reason being, àwọn tẹ́ fi sí orí àpèrè security wọ́n ń ṣe ẹni tó yẹ kó wà lórí ẹ̀. And then ta ni àwọn tí ẹ fẹ́ sọ pé ká fi grazing àbí ranching yìí kán máa wá fi ṣe, kán fi convert sí, kán fi ṣe business tiwọn lórí ilẹ̀ wa? Security ti mẹ́hẹ̀ already. Tí a bá ṣe local policing, local security fúnra wa, a lè trust ìjọba láti lè sọ wípé kán wá dáàbò bò wá, nítorí pé ìjọba àpapọ̀, ìjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀ pàápàá, wọ́n mú ojú wọn, wọ́n jù sẹ́gbẹ̀ẹ́ kan ni. Nígbà tíjọba àpapọ̀ bá tún wá fẹ́ fẹsẹ̀ múlẹ̀, kò sí nǹkan kan tá a máa lè sọ. And now mo kàn fẹ́ ṣe caveat kan fún wa kí n tó round up. Gbogbo wa a máa ń sọ wípé àwọn olóṣèlú wọ́n ṣe báyìí, wọ́n ṣe tọ̀hún. Ṣé ẹ mọ̀ pé mo ti máa ń sọ kinní yìí? The politicians are just so good. That is why they are politicians. Nǹkan tó yẹ kán máa ṣe ni wọ́n ń ṣe. Wọ́n fi irọ́ èrú náà máa fi ń gba ìbùkún. Wọ́n máa ń túrọ́ tà ní, èyí tó máa láwọn lọ́yà ló ń túrọ́ tà. No, politicians ló ń túrọ́ tà. Wọ́n fẹ́ kẹ́ ẹ believe àwọn páwọn á ṣe nǹkan báyìí fún yín, wọn ò dẹ̀ ní ṣe. Wọ́n dẹ̀ ti fi bread agége yìí, wọ́n ti fi kó wa lómi ọbẹ̀ jẹ. Ó ti pẹ́. Àwa èèyàn tá à ń lọ dìbò fún wọn, tá à ń gba 5 naira, 2,000, t-shirt, cap, face cap, mọ́ọ̀gì àti noodles, indomie àti dìríkà méjì ìrẹsì tó máa dì sínú rọ́bà àtẹ̀wà tó wá gbé wá fún wa pé ẹ jọ̀ọ́ ẹ ṣáà dìbò fún wa. For the next 4 years, a ti ta gbogbo ọ̀rọ̀ wa, gbogbo nǹkan tó yẹ ká lè ṣe against wọn. So until we stop doing that, the politicians will now stop to being politicians. They will now begin to do what is fair, reasonable, and just for
àwọn ọmọ tó wà ní community àti gbogbo wa. That is the only time tí peace and progress tó máa dé nílùú wa. Àwọn ọba wa náà, gbogbo àwọn olóyè, the senators, all of them, they will fall in line. Tí gbogbo wa bá fi ẹsẹ̀ wa délẹ̀ ta sọ pé no more insanity àti gbé sọnù. Nísìn orí wa ti pé, orí wa ti jí. So until we do that, they will continue to be politicians and we continue to be the good people tá mọ́ra wa sí. Security tá máa lajú wa, táwa fúnra wa máa ṣe security ara wa. But eléyìí tán fẹ́ ṣe yìí, wọ́n máa fi endanger the livelihood and even the property of all the communities tán ti máa ṣe kinní yìí ni. Ẹ ṣé. Thank you, Sister Tino. Ẹ ṣé gan. Mo fẹ́ sọ nǹkan kan sí nǹkan tẹ́ sọ yẹn. Ó yẹ ká lè rántí wípé tá bá sọ̀rọ̀ security, ká wò pé àwọn èèyàn wa, even àwọn ọlọ́dẹ tó wà registered, ìbọn wọn tó ń ṣe láti gba license fún gbẹ̀ngàn ni. Meanwhile, these same people are walking around on our street with military assault weapons tí wọ́n register, tí wọ́n dẹ̀ license wọn láti gbé. So these are some of the things tí ó yẹ ká tún jẹ́ káwọn èèyàn wa mọ̀. Àwọn ọlọ́dẹ wa across Yoruba land, they can't carry more than gbẹ̀ngàn. So ẹ ṣé gan. Ó dàbí pé everybody ti down ìbéèrè kìíní. Ẹ jẹ́ ká wo ìbéèrè kejì. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ ìbéèrè kejì láti ọ̀dọ̀ Sister Tino. Land ownership. Barrister, ọ̀dọ̀ yín mo ti fẹ́ bẹ̀rẹ̀ ìbéèrè yẹn. Ṣé ń gbọ́ mi, Sister Tino? Yes. Land ownership. Who legally owns? The ìbéèrè ni pé who legally owns this 417 grazing reserves? And as the federal government sought the consent of the ethnic nationalities and local communities whose ancestral lands will be directly affected. In other words, ǹjẹ́ wọ́n tiẹ̀ ti bá àwọn èèyàn tó nílẹ̀ tẹ́yìn farílẹ́yìn olórí, ǹjẹ́ ẹ ti bá wọn sọ̀rọ̀? Tẹ́yìn ilẹ̀ nílẹ̀ ni, àbí wọ́n máa ń fi ilẹ̀ onílẹ̀, wọ́n ní má fi oko mi ṣe kí ni wọ́n ń pè lánà. Ọjọ́ kan là ń sọ. Má foko mi dáná, ìjọ kan là ń sọ. Ọjọ́ kan torí oko wọn ló ń fẹ́ fi dáná yìí o. So ǹjẹ́ wọ́n gbàṣẹ? Because gbogbo proposition tá a kàn ń kà lórí newspaper pé nǹkan báyìí a ti gbọ́ rí. But we know too well pé màìmínà tó padà sórí ọ̀rọ̀ Bíbélì. Wọ́n ní èṣù, wọ́n ní and he left Jesus Christ for a season. Wọ́n give up for a season. Wọ́n á lọ, wọ́n á tún padà wá ṣe the same thing. Season tó tún padà wá yìí náà, the same man ṣàtọ́ngbà the last time yẹn. Ṣé òun ló yẹ kán tún gbà náà? Ǹjẹ́ wọ́n ti béèrè gan kán tó fẹ́ fárílẹ́yìn olórí? Is it appropriate for them to ask? Ẹ ṣé Barrister. Mo ti sọ pọ̀ mọ́ nǹkan tí mò ń sọ lẹ́ẹ̀kan. Number one, ó yẹ kán béèrè kán tó fárílẹ́yìn olórí. Ṣùgbọ́n bí mo ṣe sọ, ìjọba tẹ́ bá wò according to òfin kò sí wájú mi sìn, but mo rántí ẹ̀. Okay, ẹ má bínú, ẹ má pa. Ẹ jẹ́ kí n pa cell phone mi. Ẹ ṣé. Ṣé ẹ ń gbọ́ mi? Mo ń gbọ́, à ń gbọ́. Okay. Kàn rójú mi. Ẹ rójú mi kẹ̀. Okay, mo ti rí màá gbé yín jáde nísìn. Okay. Okay. Yeah. So, nǹkan tí ẹ sọ yẹn, ó wà lára nǹkan tí mo ti dáhùn lẹ́ẹ̀kan yẹn pé nígbà téèyàn bá ń bájọba ṣe ṣòwò, in most cases, ìjọba ló máa ń borí
ẹni tó ń bá ìjọba ṣòwò kò kí ń jèrè lọ títí because wọn kì í tayò ní ibi tó tẹ́jú, like there is no level playing field. You're already coming onto the table disadvantaged. Why tí mo ṣe sọ bẹ́ẹ̀? Nínú òfin, even everywhere in the world, èèyàn kan ìjọba ò kí ń gbalẹ̀ lọ́wọ́ onílẹ̀ without just compensation. Even in the first place, kan tó gbalẹ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n máa ti sọ fún ẹ pé there has to be public policy reason behind it. It's for security, it's for public policy purpose. Nǹkan méjì yẹn. So, eminent domain or something no máa ń pè é tó máa fẹ́ acquire. Now, tí wọ́n bá fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ti ń sọ pé okay, kíní yìí o, a fẹ́ gba ilẹ̀ yìí lọ́wọ́ yín o, a fẹ́ gba títì ti jẹ ilé yín o, torí mo rántí nígbà tí mo kéré tá a lọ sólógbó ń bẹ̀ yẹn. Nígbà yẹn ni títì àpọ́ngbọ̀n tá à ń sọ Èkó bridge ń sìn. I grew up knowing that most of the people tán jẹ́ even àwọn aráàlú wa àtàwọn tán wá látọ̀yọ́ state, a lot of people, even àwọn ọmọ Èkó mi, the indigenous Èkó gangan, ní orí títì àpọ́ngbọ̀n yẹn all the way, wọ́n kó ilé, a lot of ilé náà wó tí wọ́n wá lọ relocate wọn sí èmi ní Ṣítà, èmi ní Sùúrùlérè, gbogbo àwọn small low cost housing tán ṣe fún wọn around the stadium yẹn, ibẹ̀ yẹn náà relocate wọn sí. So sometimes àwọn á fi wọ́n ṣe ẹ pé okay, ọmọ Ṣítà ni má dá ló ọmọ Àpọ́ngbọ̀n ni kì í ṣe ọmọ Ṣítà. So ṣe mọ̀, ọmọ Sùúrùlérè, Àpọ́ngbọ̀n Èkó ló ti wá. So anyway, so wọ́n fún wọn ní nǹkan tó nǹkan pé okay, àgbà ilé lọ́wọ́ yín torí ká lè kọ́ bíríìjì yẹn. Tá bá kọ́ bíríìjì yẹn, gbogbo wa ló máa dùn mọ́, torí tá má gbàgbé pé Ìdúmọ̀tà bíríìjì yẹn kátà ló dà pé bóyá òun nìkan ló wà ń gbà yẹn, bóyá àwọn tẹ̀ tí ì ṣe yẹn, but wọ́n need the access, ingress into island from the mainland. So òun náà ṣe kínní yẹn, mo rí i pé at that point wọ́n ṣe nǹkan tó tọ́ tó yẹ fún àwọn èèyàn nígbà yẹn. Now, but at that time ẹ má gbàgbé wípé àwọn ìjọba, àwọn olóṣèlú, wọ́n sì ní ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí wọn, but it wasn't as overwhelming as in your face type of kíní tí wọ́n ń ṣe ń sìn. It's so much like I'm looking for this word, disdain, impunity ni wọ́n ti nísìnyí wà lájú ẹlẹ̀, wọ́n lè fa ẹ ní igbá ìyà pàápàá while your ojú is very open. So why are we saying this? Tí ìjọba bá wa nísìn, ẹ̀yin ọmọ Yorùbá, tí wọ́n bá ń sọ fún yín pé àwọn fẹ́ gba ilẹ̀ yín, àwọn fẹ́ gba ilé yín, ká tiẹ̀ sọ pé wọ́n fẹ́ wá consult with us, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká la ojú wa lẹ̀, ẹ má jẹ́ kó lóṣèlú represent wa, ẹ jẹ́ kí family tó nílé kó represent wa, ká jọ wo nǹkan tán fẹ́ kọ line by line by line, because nígbà tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn, àwọn tá a rán tán jẹ́ àwọn ọmọ wa, tájọ rán wọn lọ National Assembly, tá a rán wọn lọ sí Abuja ipe kan ṣojú wa, tá a dìbò fún ipe kan ṣojú wa, wọn lè ṣe aṣojú wa nítorí tán bá ti káwọ́ wọn sẹ́yìn, tán ti kówó lé wọn lọ́wọ́, wọn ò ní ṣe nǹkan tá a fẹ́. So ojú àwo làwo fi ń gbọbẹ̀. Yeah, a fẹ́ kán wá consult wa, but a ní sọ yes fún wọn, a ní sọ no fún wọn, láì ṣe ìwọ̀n ká weigh ẹ̀, ká mọ bó ṣe ń rí, bó ṣe ń lọ. Tán bá dẹ̀ wá, a gbọ́dọ̀ gbélé wa lẹ̀ àbí ilẹ̀ wa lẹ̀, nítorí ilé wa, ilẹ̀ wa, ó di culture wa mú,
ó di belief wa mú. Mọ̀mí Pópóọlá ń sọ the reason lẹ́ẹ̀kan wọ́n make a distinction, several distinctions not give between àwa tá a jẹ́ Yorùbá àtàwọn yòókù. Belief wa yàtọ̀, culture wa is different, outward appearance wa àti bá ṣe ń ronú nǹkan ó yàtọ̀ síra wọn because gbogbo ẹ ti play out already in this last 3, 4, 8 years pàápàá of Nigeria life and Yoruba life to be precise. Tradition wa yàtọ̀, sentiment ta ní, the sentimental value ta attach mọ́ ilẹ̀ àti nǹkan ní wa ó yàtọ̀ sí ti tàwọn yòókù tí wọ́n fẹ́ gba kíní wa yìí láti lè máa bọ́. Ẹ má dẹ̀ jẹ́ ká gbàgbé wípé láti ìjọ aláyé ti jáyé 1914 tí wọ́n ti kó ẹran pọ̀ mọ́ rógà ní Yorùbá land àti Yorùbá people náà ti ń fi wá ṣe àtẹ̀gùn fún everything tí gbogbo ìran yòókù tó wà nílẹ̀ Nàìjíríà tí wọ́n ń lò. Pẹ̀lú ẹ̀ ẹ wá fẹ́ ká gbáyé mọ́, so ká ro orí wa. Bẹ́ẹ̀mi ṣe sọ ọ̀rọ̀ yẹn sìn òun ni pé nígbà tá a rán àwọn èèyàn lọ sí National Assembly ká nípa àwa 14 ni wá, ẹ mọye tí ìpínlẹ̀ mélòó ló wà Nàìjíríà, ẹ mọye àwọn tó wà lókè tá à ń sọ̀rọ̀ wọn àtàwọn tó wà nísàlẹ̀ tá tẹ̀jọ́ jẹ́ neighbor tá rò pé àjọ jẹ́ nǹkan kan náà, àwọn náà wọ́n fẹ́ gba nǹkan tó jẹ́ titi wa. Táwọn méjèèjì bá papọ̀ a lè lẹ́nu ń bẹ̀. Ọ̀nà tí àwa fi ní jẹ́ kí àwọn méjèèjì kí ìmọ̀ wọn jọ kan, táwa fúnra wa tá à ní lajú wálẹ̀ tá máa sọ pé a fún yín láàyè, a ní fi àyè yẹn gbà á. Torí tá a bá fàyè yẹn gbà, that is the basis, it will be the foundation upon which they will work from, their framework. Tá a bá ti jẹ́ kó ṣẹlẹ̀ wọn ò ní lè ṣe báyìí. So tèmi ni pé wọn ò lè fárí wa lẹ́yìn wa kán wá bá wa, ṣùgbọ́n àní fún wọn ní, àní jẹ́ wọn ní o, torí pé wọn ò ní ṣe nǹkan tán máa láwọn ṣe, onírọ́ ni wọn. Ẹ ṣé. Thank you very much. Ẹ ṣé gan. Sister Emisi. And ẹ má bínú o, ẹ jẹ́ kí, because bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ látọ̀dọ̀ mi, ẹ má bínú Sister Emisi, ẹ sọ̀rọ̀, you even quoted Land Use Act or something. I thought I heard something like that. Ẹ má gbàgbé pé ẹni tó ní ilẹ̀ ló ní nǹkan tó wà lórí ẹ̀, ló ní nǹkan tó wà lábẹ́. Once the land owns everything on it, yes. Kujus, you know how that goes. Yes. So ìyẹn number 1. Then number 2, àwa gan tá a nílẹ̀, àwọn tá ẹni tó bá sọ pé èèyàn kan ti talẹ̀ fún un, we don't have a freehold, we have leasehold. We can look at the option of leases, but ẹ má jẹ́ kí wọ́n fi òwú dúdú ṣú wa lójú. Leasehold for 99 years òun ni wọ́n ní, but we will do the law, the agreement and everything tá bá fẹ́ bá wọn ṣe in such a way tí a fi ní rig against us, tá à ní jẹ́ káwọn olóṣèlú bá wa fọwọ́ síwèé, tá à ní jẹ́ kán bá wa ṣe pé àwọn náà máa ṣèwé yẹn, as in write the fine prints and all that. Tó bá ti já wa la ṣe nǹkan wa, nǹkan kí nǹkan tá máa ṣe tí ò ní fi erode culture wa, tí ò ní erode belief wa, tí ò ní impede bá ṣe máa practice religion wa, whichever religion you are practicing, tí ò ní gba language wa lọ́wọ́ wa, tí ò ní sún wa sẹ́yìn, torí at this point wọ́n ti sún wa sẹ́yìn already. Tán ní yọwọ́ wa kúrò láwo, òun ni ká jẹ́ kí orí wa pé sí, ká lajú wálẹ̀, ká má ṣe olóṣèlú, ká má ṣe ẹrú olóṣèlú. Ẹ ṣé. Ẹ ṣé gan. Mo ní nǹkan kan tó wà lọ́kàn mi tí mo fẹ́ sọ sí nǹkan tẹ̀sán. À ń gba àwọn èèyàn wa nímọ̀ràn bó ṣe máa ṣe tán bá nídìí ilẹ̀. I've talked about this. When the federal government decided pé àwọn fẹ́ ṣe party,
tí wọ́n pe gbogbo Áfíríkà pátápátá pé kán máa bọ̀ pé irun wa ti kún kán wá bá wa gé o. We built a place called Festac Town ní Nàìjíríà, a kọ́ Festac Town, and ìgbà tó tún yá tí a fi pé Èkó, ìpè Lagos, ìpè capital city yẹ kó wà níbi tí wọ́n ti lè bọ́ǹbù ẹ̀, kò sí ìlú tán lè bọ́ǹbù from the here. Ó sún mọ́ mi, ó ṣe kinní kan, but we know very well pé nítorí interest títí ara wọn náà ṣe gbé lọ sí north, àlàdé ti gbọ́ many times pé tí Nàìjíríà bá túká ibẹ̀ ló máa jẹ́ capital wọn, so wọ́n mọ̀ yẹn. And if we can build a brand new city, if we can build brand new cities, kò sí point pé across the nation wípé aláwa ń ṣe great mini city síbẹ̀. Sambisa forest a tún lè ṣe nǹkan tá a ṣe ní Festac pẹ̀lú nǹkan tá a ṣe l'Abuja ní Sambisa forest. Gbogbo ìlú kan ká tiẹ̀ tún create síbẹ̀, ṣe gbogbo Nàìjíríà ni. Mo fi pé that's a better alternative pé ká máa ṣe lease kan ní Londo, kan ṣe l'Èkìtì, kan ṣe ní kinní kan. Àwa tá a wà ń bí orí ọ̀fẹ́ ní tá a bá pé 90 abẹ́ẹ̀gẹ́ wọn á ti change kinní along the line. Àwọn ọmọ ń bẹ̀ yẹn document yẹn wà ń bẹ̀, and tá a bá dẹ̀ wo bọ́n ṣe ń operate, mo fi pé àwọn máa ń sọ tọ́mọdé ò bá gbọ́ tán á gbọ́ àrọ́bá ní bàbá ìtàn. Àti ìrandíran wọn, they continue the same vision. Are we like that? Are we? Wọ́n mọ̀ pé àwọn brothers wọn l'Áfíríkà, Fúlàní ni wọ́n. They go, it's not about boundary. Yoruba person do not understand pé I'm Yoruba first. I'm a Yoruba Nigerian. What most of our people, especially àwọn tó ń bí after 1970, tí wọ́n rógún, tí wọ́n mẹ́rin, tí wọ́n mọ̀ ní pé we are Nigerian, don't discriminate. Your prejudice. Nǹkan tí wọ́n rí nìyẹn. So èmi believe pé opinion ti tèmi, ìwọ̀n nǹkan tí ẹ̀yàn ọ̀jọ̀gbọ́n rò ń pa ẹ̀ ní pé Sambisa forest yẹn kan develop ẹ̀, kan a lè máa owó lè supply ẹran pẹ̀lú gbogbo Áfíríkà níbẹ̀. Ṣèbí inú igbó ni, in fact wọn ní láti di àwọn màálù aró jẹjẹ ń bẹ̀ organic. So tó máa fẹ́ dá school sílẹ̀, kan kó gbogbo wọn síbẹ̀, kì í ṣe pé kan spread wọn across our nation. And the president is there. Festac Town in Lagos and Abuja. At least wọ́n build yẹn, Donald Duke build Tinapa nílùú tiẹ̀ gangan. If the state government can do something for the state, federal government can use federal land, Sambisa, kan kó wọn lọ bẹ̀. Nǹkan tí mo fẹ́ sọ, Dr. Ifule, over to you. Nǹkan tí mò ń try láti prove nìyẹn. Nǹkan tó ń fẹ́ kọ yẹn. Sorry. Ẹ máa sọ̀rọ̀ yín sà. Ẹ máa sọ̀rọ̀ yín sà. Of course, ẹ sọ̀rọ̀, tẹ́ bá finish, máa continue. Wọ́n ní igbó Sambisa ó tóbi ju Èkó lọ. Nọ́ọ̀tì ní ọmọ Haúsá nìyí, ọmọ Fúlàní nìyí. Why tẹ́ ṣe máa fi inú igbó tiyín sílẹ̀ tẹ́ máa wá sí South East pé ẹ fẹ́ da ẹran burúkú tó máa pa yín? Because I don't understand. Ṣé àwọn rep wa gbogbo wọn ṣé ló ń sùn ní house ni? Because tó bá jẹ́ pé ọ̀rọ̀ obìnrin, wọ́n bá obìnrin kan sùn ní gbogbo wọn á gbé sórí gbé sọ́rùn, wọn ò ní sọ nǹkan tó right, wọn á máa sọ rédèrèdè rọrùn bẹ̀. Bẹ́ẹ̀ tó bá ti di ọ̀rọ̀ tó jẹ́ pé ó máa affect ọmọ wọn in the future, ọ̀rọ̀ yìí pé inú mi ti ẹ̀dùn ṣe rí. A lè má like Donald Trump bẹ́ẹ̀ tiẹ̀, mo gbé dànsákì fún. Ṣé rí bó ṣe ó ti bẹ̀rẹ̀ wèrè, àwọn tí yòókù ti gbà. Ní ọ̀dọ̀ wa sìn, wọ́n ti ń sọ election tí ń bọ̀, oníkálukú ti ń sọ̀rọ̀. Àwọn ìlú wọn fẹ́ kí gbogbo èèyàn tí ò ń ṣọmọ ìlú wọn kó kúrò nílùú wọn. Now there is something going on now tó sọ wípé ẹni tí kò bá tàn bá ti bí síbí tí ò dẹ̀ ní red passport kó máa lọ. Now nígbà tí àwọn politicians wa, mi mọ̀ bóyá ẹ gbọ́ nípa wèrè Wike, ó ra ilé 3 fún àwọn ọmọ ẹ̀
point something mílíọ̀nù ló ra ní fáwọn mẹ́tẹ̀ẹ̀ta. Nígbà tí Sowore tó lọ tú àṣírí ẹ̀, ó lọ bá àwọn tó wà in charge of kìíní ẹ̀mí tí ẹ̀rọ tí bá ṣe tún pé máa yẹn mọ́, ó dẹ̀ ṣàlàyé fún iye tó yọ ra ilé. Wèrè Wike sọ wípé grandma wọn ló ra ilé fún wọn, grandma wọn tó wà ní village ibi tó ti rí millions of dollars tó fi ra ilé fáwọn ọmọ ẹ̀. I don't understand. Now nígbà tó bá yá, gbogbo wọn wá gbalé yẹn lọ́wọ́ wọn wá dágun padà síbi tán ti ń bọ̀. Everybody to your tent, O Israel. Ẹ fi wọ́n lẹ̀, ṣé wọ́n lọ sùn ní house ni? Wọ́n á rí oorun sùn dáadáa ní Sambisa tó bá yá. Thank you. Ẹ jẹ́ kí bàbá Tàlàbí ẹ̀yin náà bá wa dá sí. Eré mi ò tí ì dáhùn. Mi ò tí ì dájú ò tí ì sọ̀rọ̀, èmi ni mo gbọ́rọ̀ yẹn o, ẹ má bínú sà. Mo yield fún Ìyálóde number 1 ni. Ẹ má bínú sà, ó ká mi lára ni. Yeah. Well, you see, one were interested in Sambisa, and they're not interested in the North. If we don't vanquish àwọn Hausa àti Middle Belt. Well, one lè were interested a little bit in Middle Belt, but Èkó gan-an ń fẹ́ Èkó. Ṣé rántí pé Èkó náà ń bọ̀ ní 1840 tó fẹ́ dip Quran into the ocean. Kápọ́n ti gba Òṣogbo ńgbà yẹn, Ìbàdàn náà ń bọ̀ next, Ìjẹ̀bú Òde next. Tọ́lẹ̀ ti gba Ìbàdàn, Ìjẹ̀bú Òde, the rest of Yoruba land ó wà easy láti lọ dip Quran to the ocean. Not in Ekiti, never. Yes, Ọlọ́run jẹ́ kó jẹ́ Èkìtì. But we have to understand that intention wọn has nothing to do with Sambisa, has nothing to do with land itself. Territory náà ń fẹ́. Ká pé land lásán láti máa ṣe màálù wọn. Yes, Sambisa forest, it's very large. Wọ́n lè ní millions of cow ń bẹ̀ kọ́ máa sìn, kọ́ wá ọ̀nà àti máa kó wọn wá s'Èkó, lọ sí Port Harcourt, lọ sí Enugu for sales. Bẹ́ẹ̀ nǹkan tó ń fẹ́ kọ́ yẹn. They want the territories. Wọ́n fẹ́ Yorùbá territory. Wọ́n fẹ́ ilẹ̀ Ìgbò. Nǹkan tó ń fẹ́ nìyẹn. So ìdí ẹni. Hello. Sorry. Ṣé nǹkan tẹ̀ ń sọ? Mo sọ̀rọ̀ mo fún owó àtọmọdé lẹ́nu sọ. Sure. Nǹkan tó ń fẹ́ kọ̀ yẹn. Tẹ bá rántí abalí ẹnu yín ẹ̀yin àgbàlagbà ní pé ó lè kó ìjà ọ̀rẹ́. Biafra làwọn òdì kejì náà fẹ́, but Èkó náà ń fèsì. So Èkó àti ilẹ̀ Yorùbá has always been the target. But wọ́n ní wọ́n ṣe gbọ́n nílé ọkọ, náà ṣe gbọ́n nílé àlè. My response was to Sister Tinu. Ìpè tán bá sọ fún wọn ní alternative pé kàn tẹ̀ sign ìwé, alternative tàbí fún wọn ní pé ẹ má tiẹ̀ rò, ẹ má jẹ́ kó tiẹ̀ cross mind yín, ẹ lọ sí lọ́dọ̀ yín, ẹ lọ sí ní Sambisa, ilẹ̀ wà ń bẹ̀ ká létí. Nobody is talking about that. So you have an alternative. You don't need to come to Ọ̀yọ́, Ondo, Èkìtì, Ògùn, Lagos. Ẹ fẹ́ ṣẹran, koríko wà níbẹ̀, ilẹ̀ wà ń bẹ̀. A dẹ̀ mọ̀ pé federal government ti ṣe irú nǹkan báyẹn rí. Kí lẹ fẹ́ kọ́ mini school fún lọ́dọ̀ wọn? Ẹ fẹ́ kọ́ kíní kan school máa wà ń bẹ̀, kíní kan. Àwọn schools ta ní tó tọ́ ní international refugee ti wà ń bẹ̀, kò sí nǹkan tẹ̀sẹ̀ fẹ́ kọ́ mọ́ lọ́dọ̀ wa. Ibi tó wà underdeveloped yẹn, ibẹ̀ ni kẹ́ lọ sí, kẹ́ kó wọn lọ síbẹ̀. So that was the whole idea. So you are right and we agree, but we need to also say it loud. Be James Brown, orin tẹ máa ń jó by Dr. Efule. Black and proud. Black and proud. We need to say it loud and let them know that we know. Wípé ẹni ilẹ̀ tẹ̀ ti lè ṣe màálù yín, ẹ má wà sọ́dọ̀ wa. So nǹkan tí mo ṣe ń dárúkọ Sambisa nìyẹn. Sure. Òun náà ni mo fi sọ̀rọ̀. Ẹ má kò sí rọ̀, òótọ́ ni both you baristas. Ṣé ẹ rántí pé mo make distinction between ilẹ̀ Yorùbá? So wọ́n ní nǹkan tó fi lè jẹ kó wọ́n nílẹ̀ gbalasa. Tó bá jẹ́ pé ibi tó gbẹ tí ò sí nǹkan kan ni Katsina is like that. And there are so many minerals náà bẹ́ẹ̀. Katsina mo ti serve. So I know what I'm talking about.
tó bá dẹ̀ jẹ́ wípé wọ́n fẹ́ jẹun kíní gangan ní Kano náà ní vegetations tó dáa ṣe mọ̀ tropical kíní làwọn náà wọ́n ní sàn Sókótó wà ń bẹ̀ ẹ lọ kọ sí gbogbo bẹ̀ yẹn. Why are you coming to us? The next kíní tẹ fẹ́ bèrè máa dúró for that ẹ kí jẹ́ tó kí sọ ní ọ̀dọ̀. kí Dr. Efule parí tiwọn. Go ahead, sir. Ẹ má bínú pa interrupt yín. Sure, kò sí ìbínú. Look, ó yé ọmọ tó ń ké, ó dẹ̀ yẹ kó yé ìyá ẹ̀ tó ń bẹ̀. Bẹ́ẹ̀ni, sir. What we need to do ni pé ká, you see, Fúlàní ò tí ì mọ̀ pé àwọn ẹlòmíì lè ronú. We need to come out openly and let them have this fact. I agree. Ẹ lọ sí Sambisa, ẹ má wá sí ọ̀dọ̀ wa because historically you always wanted to steal our land. Let's make it very bold and clear to them. Ká pé wọn ò dẹ̀ fẹ́ steal ilẹ̀ wa, wọ́n kàn ń wá ibi tó máa ti ṣe rúgà, then ample land wà lókè ń bẹ̀, stay there. But I assure you, wọ́n tún máa find another reason. Nítorí kí ni ojú ìmàle wọn kò kúrò lọ́tí. Yorùbá land náà ń wá. And we just have to make it very clear that we're up to your tactics and you're not welcome. We need to make that very loud. Back to you, Barrister. Thank you very much. Barrister Talabi. Ẹ ṣé púpọ̀. Ìwà àwọn bá díẹ̀ ni máa sọ ṣé question 2 ni about land ownership, land ownership. Bẹ́ẹ̀ni, sir. Ọbásanjọ́ ṣe nígbà tó wà ní presidency, ó ṣe decree tó ń pè ní Land Use Act 1978. Ibẹ̀ ló ti fi gbogbo ilẹ̀ fún ọwọ́ state governor in trust of a state. That is, anything tó bá fẹ́ ṣẹlẹ̀, governor yẹn ló máa dá sí, ló máa ṣe, ló máa finalize ẹ̀. Láì mọ̀ pé òun náà ń dọ́gbọ́n nígbà yẹn láti nílẹ̀ ní gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò síbi tí Ọbásanjọ́ ò nílẹ̀ sí. Ẹni tó bá ń travel across Nigeria á rí i pé gbogbo ẹ̀ Ọbásanjọ́ farm here and there. Having said that, àwọn state governor ní agbára lóòótọ́ láti ṣe n tó bá wù wọ́n lórí ilẹ̀, ṣùgbọ́n àwọn ará ìlú náà ní agbára tiwọn. Àwọn state governor máa issue certificate of occupancy to any individual tó bá wù wọ́n, either their cronies or their friends or their family or whatever. Wọ́n approve it. But when there is a better document, the CFO is a piece of paper. Ibi yìí ni àwọn federal government máa capitalize lé láti fi gba ilẹ̀ onílẹ̀. Ẹ má dẹ̀ jẹ́ ká gbàgbé, àwọn Fúlàní yìí wọ́n ti dé a very high ranking offices ní government tá à ń run lọ. Àwọn ni wọ́n ń ṣe sketch work fáwọn Fúlàní tó fi ń ṣe tó ń ṣe. Wọ́n fẹ́ ṣe rúgà ni o, wọ́n fẹ́ ṣe waterways, wọ́n fẹ́ ṣe gbogbo oríṣiríṣi tó ń gbé jáde. Ọgbọ́n ló ń dá gbogbo ẹ̀ láti jẹ́ pé wọ́n own ilẹ̀ wa. Èyí tí wọ́n fẹ́ ṣe tán ní 417 grazing reserve to mini town yìí, wọ́n fẹ́ spread tentacles wọn sí all local government tí wọn ò tí ì dé. Ẹ kó mọ̀ pé táwọn Fúlàní bá débì kan, àwọn máa ń bímọ bí ẹmọ́ ni. Wọ́n lè fẹ́yàwó 4 tí wọ́n máa bímọ. Àwa kẹ̀rékẹ̀ à ń bí ju 2 mẹ́ta lọ. So wọ́n máa ń populate àwọn èèyàn. Mo gba Fúlàní kan tó ń bá mi ṣọ́ fáàmù nígbà kan. Ó kọ́kọ́ mú ọmọ ẹ̀ 2 wá. Mo ní that is enough. Àṣé ó ìníyàwó 2, ó dẹ̀ ní ọmọ 13. Ẹ̀yin landlord mélòó lẹ́yìn landlord ẹ̀yin? Nígbà tí ilẹ̀ gbà tán, ṣe ló kó gbogbo wọn wá. Táyé gbà tó bẹ̀ sí. In fact, the farm became a village on its own. Mo ní mi ò lè gba ilé, mo wá ń wọ́gbọ́n tí mo lè fi lé. He was doing well, but mistake kan ló kàn ṣe. Mo ní no, we are not living together.
bí mo ṣe lọ gbé mọ́tò láti fi kó lọ nìyẹn àtàwọn bá tentacle wọn bẹ́ẹ̀ yẹn wọ́n á mọ bó máa ṣe multiply geographically sórí ilẹ̀ tó fi jẹ́ pé very short time wọ́n máa borí àwọn onílùú so n tí wọ́n ṣe láti sọ pé wọ́n máa rèsì 417 ó lè jẹ́ àwọn high ranking government officers lọ́yìn plan eléyìí lábẹ́ láti jẹ́ kí wọ́n spread tentacle wọn either for election or for population area ó lè jẹ́ bẹ́ẹ̀ lọ́ ṣe ń ṣe ṣùgbọ́n wọ́n lè ká ọwọ́ gọ́fúnà kù tó ní power on the land according to the Land Use Act 1978 tó the federal government wọ́n mọ tactics tí wọ́n máa ń lò tó bá ti ní for public purpose ó parí there's nothing anybody can do there's not even governor can do public purpose override anything wọ́n gbà ó ní Jákàndé gan ta ni was one of the best governors ta ní lẹ́kọ̀ọ́ òun ló lò ní Victoria Island tó fi gba ilẹ̀ bíi about 10 or 15 acres tó pin fáwọn officers ẹ̀ ń bẹ̀ ń gbà yẹn so they know how to use that kí Ọlọ́run ràn wá lọ́wọ́ ni ṣùgbọ́n àwa onílẹ̀ ò ní gbà because we have better document we are the original owner of the land we have better document láti sọ pé ilẹ̀ yìí o bàbá wa ló wà ń bẹ̀ òun ló ti ní so a lè gbà níta àbádé lè gbà ariwo mìíràn náà làwọn máa pa Olúwa ràn wá lọ́wọ́ though gọ́vnà president wa ń sìn Yorùbá ní tòótọ́ ṣùgbọ́n ẹ jẹ́ ká wò òun náà fẹ́ di president 2007. Amadibẹ sir. Amadibẹ. Thank you sir. Question kẹta ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí Barrister Talabi. Equity and justice. Why is the federal government prioritizing the conversion of grazing reserves into towns instead of addressing the urgent demand for security, infrastructure, and economic empowerment of existing towns and villages across Nigeria? Yeah, a ti sọ lẹ́ẹ̀kan pé kì í ṣe intention grazing town ló ń fẹ́ bí kò ṣe láti gbalẹ̀ láti wá ọ̀nà àyímọ̀kọ́rọ̀ yìí àbá láti ń sọ láti wá ọ̀nà ẹ̀wẹ́ ọ̀nà in a crooked way láti fi spread àlùmọ̀kọ́rọ̀ yìí láti fi gbalẹ̀ onílẹ̀ òun náà fi sọ pé wọ́n fẹ́ develop town and villages táwọn èèyàn bá dẹ̀ gbọ́ lóòótọ́ wọn ni wọ́n fẹ́ develop ẹ̀ that's good wọ́n máa ní school wọ́n máa lọ hospital it's a lie ọgbọ́n àlùmọ̀kọ́rọ̀ yìí ni instead kan sọ pé security kan ṣiṣẹ́ lórí ẹ̀ àbí infrastructure tó dáa fáwọn àgbègbè àbí economic empowerment ẹ gbogbo ọ̀nà major road federal government road èwo ló ń ṣe ń bẹ̀ tọ́mọ́ tẹ̀ máa ṣe tọ́mọ́ ti fi kíní ṣẹlẹ̀ within few months tó jọba ti rọ̀ áwù gbogbo ẹ̀ dànù wọn ò develop yẹn wọ́n fẹ́ create city and town ọgbọ́n olè ní láti jí ilẹ̀ onílẹ̀ that's just my kíní kò sí justice kan bẹ̀ rárá àwọn kan mìíràn tó yẹ kán ṣe wọn ò ṣe kó máa fẹ́ fọ wọn tó máa fẹ́ fọ tribe wọn tó máa fi gbalẹ̀ tó máa fi lọ deep Quran into the sea òun ni wọ́n wá lọ́nà kọnà láti gbà so a ò ní gbà fún wọn Olúwa ràn wá lọ́wọ́ ẹ ṣé. ẹ ṣé thank you mama wa Obi thank you. ẹ ṣé gan ni equity and justice why ẹ jẹ́ kí n take a step back a bit à ń sọ̀rọ̀ government and so federal government, local government, nǹkan. Sọ̀rọ̀, and I think Barrister Talabi mentioned àwọn civil servants. Pé bóyá idea yìí, bóyá àwọn ni wọ́n ṣe ń gbé yẹ̀wò, tó ń sọ síta, káwọn èèyàn bá lè máa debate lórí ẹ̀ kán bá mọ nǹkan táwọn èèyàn feel. I hope that is not right. Because it's not their job to come up with ideas tọkọ sọ sáfẹ́fẹ́ káwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ because nígbà tí ìjọba bá máa wọlé á lóun máa ṣe báyìí òun máa ṣe báyìí òun máa ṣe báyìí òun máa ṣe báyìí on the back of that ló máa fi wọlé a gbà pé Nàìjíríà yàtọ̀ à ń ṣe gẹ́gẹ́ bí gbogbo àgbáyé ṣe ń ṣe bí a ṣe máa yan olórí fún
ilẹ̀ Nàìjíríà. But notwithstanding, èèyàn bíi èèyàn ni wá ní gbogbo àgbáyé. Human beings are the same. There is no difference, even though the politics tí a operate ó lè yàtọ̀. But human beings are the same, human needs are the same, and human behaviors more or less, can be the same depending on the environment tababa arawa. So I'm hoping pé ọ̀dọ̀ àwọn civil servants kọ́ ni idea yẹn ti wá pé but bóyá government ni ó jẹ́ part of their agenda nígbà tí wọ́n wọlé láti fi appease àwọn èèyàn kan. Mo dẹ̀ mọ̀ pé a máa wá sí question yẹn later. Because tó bá jẹ́ pé civil servants ni is a lazy way of making policies. Kí ni díẹ̀ tí mo dẹ̀ ṣe sọ pé lazy way of it ni pé tí ẹ bá ní idea bẹ́ẹ̀ yẹn lọ́kàn yín, àwọn think tank wo lẹ bá sọ̀rọ̀ nípa ẹ̀? Because think tank ó máa comprise of oríṣiríṣi èèyàn from all over the field, including our historians, policymakers, legal teams, and all of those kind of things that you can imagine. Tí wọ́n á ti gbé yẹ̀wò, tí wọ́n á ti rò ń pa ẹ̀. And then, tó bá rò pé irú nǹkan tó lè lọ ni, wọ́n á gbé síta pẹ̀lú oríṣiríṣi ideas tí wọ́n ti rò. Because eléyìí ó dàbí pé just a strap line ni wọ́n kàn gbé síta. Wọ́n gbé the full thing sí wa fún wa láti gbé yẹ̀wò. Nǹkan tí mo ṣe tún sọ pé lazy way of policy making ni pé it's like they're not reading the what's it called on the wall, the writing on the wall. When the whole world, and Sister Yemisi mentioned it along the way, when the whole world is looking inward, how do we protect our own selves? How do we protect our own people? When we know we don't have what is called Nigeria as one nation. Nigeria is made up of different indigenous people. There is no such thing as one Nigeria. Àfi tá bá fẹ́ tàn ara wa. So therefore, question 2 béèrè pé ṣé wọ́n gba permission lọ́wọ́ àwọn àbí wọ́n tẹ̀ gbé yẹ̀wò fáwọn indigenous people tó kù. Bóyá wọ́n gbà àbí wọ́n gbà. And the answer will be wọ́n sọ fún àwọn èèyàn tó kù. So tí Nigeria ò bá jẹ́ one, why is it that the government in its thinking seem to be suggesting a policy that will favor just one, albeit very small, people in Nigeria? A very small percentage of people in Nigeria, majority of who were not even Nigerians or Hausas to begin with. Wọ́n wá from Futajalon and other places. And they accommodate wọn. Wọ́n dẹ̀ fẹ́ gba gbogbo ẹ̀ mọ́ wa lọ́wọ́. So why is Nigerian government, if it's Nigerian government but not the civil servants here, is thinking that they're going to favor one person, one group of people? When I say one person, I mean that one ethnicity above the others. Why would they want to give them subsidy when there are rules around subsidy? And the rules around subsidy includes things like legitimacy. Is this a legitimate thing to wọ́n fẹ́ ṣe ń sìn? Is there a market failure to government fẹ́ regularize tó ṣe jẹ́ pé wọ́n bring idea yìí forward? Is it legitimate? Because it must not benefit just one group of people. Tá bá ń sọ̀rọ̀ Nigeria. And I think ó yẹ kí tutor government wa tí wọ́n bá mọ nǹkan tó yẹ kán ṣe as government, tí wọ́n bá mọ their position, we should tutor them. And inú mi dẹ̀ dùn pé nǹkan tá à ń ṣe lénìí nìyẹn. We're tutoring our people because they seem to be ignorant
of what is going on, not only in Nigeria alone, but around the world. They seem not to be in line, in tune with the writing on the wall across the world, where people are protecting their own. Some people are losing their lives to protect their own. And our government wants to put our fẹ́ position pé ká lose life wa to protect our own, when we don't have to go there. We can avoid all of that. Àwọn èèyàn kan sọ lẹ́ǹkan pé, back to your tent, O Israel. So it is. Nigeria is not one. We're different people. And the more we appreciate that and celebrate that difference, the better for all of us. Because by any peace, lewa, there can be no peace where one group of people think that they can lord it over the rest. And the arm of government then gives them that power to lord it over everybody else. It is called unfair. And the government must understand that. But the game that they are playing, to put one group of people against the other, is what is causing the problems in Nigeria. And we must do away with it in the 21st century. The game that they played years ago that worked is no longer going to work. It's going to end up causing problems. So now let's go back to the question. Why is the federal government prioritizing the conversion of grazing reserves into towns instead of addressing the urgent demands of security, infrastructure, and economic empowerment? That is lazy governance. They're looking for quick wins. They're looking for low-hanging fruits. Pacify àwọn èèyàn kan. But in trying to pacify some people, you're alienating a whole set of people. There are over 200 million of us. It's a census. Please be quick about the census, so that kati more kini number wa gono. Kade more categories wo loni kaluku wa. Who is who? Who is Yoruba? How many of us are there? Àwọn mélòó ni Igbo, àwọn mélòó ni Fúlàní yìí gan tẹ́ fẹ́ pacify. Tó jẹ́ pé wọ́n wá from Futajalon. We need to understand that, because only when you understand all of that, only when you have census and you have data, can you then try to then determine kini needs àwọn people Because right now it feels like a knee-jerk reaction. Because wọ́n ti pariwo, ẹ jẹ́ ká fún wọn ní nǹkan kan, to shut them up or to smooth the way or whatever. That is not how a government should behave. And that is why it's very important tí Ààrẹ Tinubu ò bá tí gbọ́, to please whoever knows him to pass this on to him, that we the Yoruba people are saying enough is enough. In our own land, we want to live in peace. A fẹ́ kí àwọn tí wọ́n ní oko, àwọn àgbẹ̀ wa kán lọ sóko in peace. We don't want them kán pa wọ́n ní ojú oorun. Gbogbo nǹkan tí wọ́n ti gbìn. Mo bóyá Dr. Oyefule náà sọ lẹ́ǹkan yẹn, àwọn míì ti yáwó lórí ẹ̀, àbí bóyá Sister Tinu ni, àwọn míì ti yá owó lórí kinní yìí. Kán ṣe àgbẹ̀, wọ́n á ṣe tán, wọ́n ti rí pé wọ́n fẹ́ reap nǹkan tí wọ́n ti sow. Ẹ dẹ̀ lọ síbẹ̀, ẹ bàjẹ́. Ẹ dẹ̀ wá expect wọn kí wọ́n fold arms wọn kí wọ́n máa dúró. Enough is enough. The 21st century that we're in now is about protecting yourselves. Because at the end of the day, if the government is not there to protect the people, what shall the people do? So I don't know why the government is prioritizing them against things like security and infrastructure and all of that. Because at the end of the day, I know that as a government, you have to make a very, very difficult choice sometimes. All the time, actually. You have to make a very difficult choice. But you make it for the benefit of majority, not the benefit of minority. You make it for the benefit of majority to bring peace to the land. It's about peace to the land.
enough bloodshed. Ẹ jọ̀ọ́, Ààrẹ Tinubu, I am begging you and all your men and women that are working in this area, please, ẹ gbé idea yìí, ẹ gbé síbi tó yẹ kẹ́ gbé sí, ẹ bury ẹ̀ deep, deep, níbi tó jẹ́ pé wọn ò ní lè wú jáde mọ́ forever and ever, because that's where it belongs. Our Yoruba people, it is our land, ancestral land ni. Ẹ wá bí wá, tó bá dẹ̀ wùn wá ni, kò ṣe pé ẹ máa force ẹ̀ lé wa lórí. Number one. Number two, even bó bá tiẹ̀ sọ pé à ń sọ̀rọ̀ 1978 Land Use Act, and somebody was saying we gave that over to the governors, you know, in what's it called? In trust. In trust on our behalf. Even those governors don't have a complete right over it. Koko she bashu bashu. They cannot. They still have to test it with their people to see whether the people want it or not. They can't just give it over just because they are governors. There are protocols in place that they must follow. You know, it's high time that bẹ̀rẹ̀ sí ní hùwà gẹ́gẹ́ bí èèyàn gidi tó ń work in the 21st century, tó mọ nǹkan tó ń lọ ní gbogbo àgbáyé, and not just continue to work as if pé àwa ò tiẹ̀ ṣe ìran tó tiẹ̀ lórí or anything like that. Because I tell you what, àwọn èèyàn tó ń fẹ́ kí Nàìjíríà kó bàjẹ́, àárín wa náà wà o. Àárín wa náà wà. Èmi gan pàápàá fúnra mi, mo ti lọlé o. Yorùbá land ni. À ń ṣe one Nigeria. And you cannot force these people on us. You know, tó bá di Yorùbá land, a lè determine nǹkan tá fẹ́ ní ilẹ̀ wa. Kò ní jẹ́ pé àwọn èèyàn kọ́kọ́ máa sọ pé àwọn kan lóru, ọ̀gànjọ́ òru, wọ́n kàn dé wá, wọ́n á bà gbogbo oko jẹ́, wọ́n á bà everything jẹ́, àní rí nǹkan kan. And sent us back to the dark ages. We're no longer in the dark ages. We have woken up. This is Tayemishi Solenkoyen. Africa is awake. And Yoruba people, I pray, and I hope we are awake as well. So, problem Nigeria is vast. Gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí, nítorí pé wọn ò ní idea ni. And nǹkan tí wọ́n tó yẹ kán ṣe, ó ń wò wọ́n lójú báyìí ni, wọn ò fẹ́ ṣe. Nítorí pé kò sẹ́ni tó fẹ́ fi ọrùn ẹ̀ sílẹ̀ láti fi rúbọ. That is all it is. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan. Thank you very much, man. Sister Chinu, ṣe fẹ́ dá sí Barrister Chinu? The third question. Ṣé tó ń bá ṣe ń bẹ ẹ jẹ́ kí n lọ dọ̀ bàbá wa Barrister Talabi, the third question. Ṣé fẹ́ continue? Ó dà pé mo ti dáhùn yẹn, mo ti sọ. Dr. Ifule, ṣé ẹ̀yin ti dáhùn mi ti ránṣẹ́? Mi tí dáhùn, ṣùgbọ́n kò sẹ́nìfín tí mo lè add sí. Okay. Both Barrister Talabi àti OBE, wọ́n ti ṣe justice sí question yẹn. Okay. So I'll move on. Thank you. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ eléyìí láti ọ̀dọ̀ Sister Tayemishi. Question number 4. Ẹ má bínú, ẹ jẹ́ kí n dáhùn question yẹn díẹ̀. Okay. Ẹ má bínú. Okay. Mọ̀mí Pópọ́lá said a lot extensively pàápàá, ẹ ṣé gan ni. Thank you. Èmi máa bẹ̀rẹ̀ in a different way, because question tẹ́ béèrè, why? Why is the federal government prioritizing the conversion of grazing reserves? Ẹ sọ pé 417, and then wọ́n fẹ́ ṣe into town, rather than pé kí wọ́n address what is in the immediacy right now, which is security, infrastructure, and economic empowerment. Yeah. Mo wá ń béèrè lọ́wọ́ ara mi, why yẹn? I want to go step a little back. Kí ni ìjọba wà fún? Especially this federal government. We all know pé ìjọba ó wà fún pé kí wọ́n tọ́jú àwọn ọmọ ìlú in various ways. The first one, security ni, safety and security, right? Àwọn náà ń ṣe kíní ọrọ̀ ajé wa. Àwọn náà máa ṣe
provide an enabling environment láti lè jẹ́ kí business kó thrive, láti lè jẹ́ kí àwọn èèyàn kí wọ́n lè dá sọ̀rọ̀ ọrọ̀ ajé, then even ètò ẹ̀kọ́ tó máa ṣe fún àwọn ọmọ àti fún gbogbo ẹni tó bá tún fẹ́ kàwé sí. Wọ́n tún máa provide enabling environment bóyá public private relationship ni, even fún àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n fẹ́ bá wọn kátẹ̀ ní pé wọn ò tajà, but àwọn èèyàn tí wọ́n fẹ́ kí ìlọsíwájú àti àlàáfíà kó bá ìlú, right? Nǹkan yẹn ni ìjọba ni wọ́n ní responsibilities wà fún, torí àwa la ní bá ṣe sọ tẹ́lẹ̀, power belongs to the people, and then we submitted our social contract lájọ enter nígbà tá a submit power wa fún wọn pé okay, àwa dìbò fẹ́yìn, ẹ máa lọ ṣaṣojú wa, ẹ máa tọ́jú wa, ẹ jẹ́ ká lọ hospital, ẹ jẹ́ ká ṣẹmọ̀ ètò ìlera, ètò ọrọ̀ ajé, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ bá wa dá sí. Tẹ́ bá dẹ̀ nílò àwọn tí Ọlọ́run fún ní tán jogún nǹkan díẹ̀ fún, àwọn ọ̀tọ̀kùnlù, àwọn olówó díẹ̀, bọ̀rọ̀ kìíní, ẹ jọ parapọ̀ public private partnership, ẹ jọ ṣe. Now ìjọba wa, instead of now doing that, bí wọ́n ṣe sọ lẹ́ẹ̀kan, equity and justice ni ẹ fi kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ wá ní why. Their duties ó ti mẹ́hẹ̀ already, they have already derelicted in their duties. Wọ́n ti dájú wa, wọ́n ti gbàgbára lọ́wọ́ wa, wọ́n ti ń yàn wá jẹ, wọ́n tún wá ń fi hàn wá. Ṣó ti yé yín? So wọ́n ti kùnà ní gbogbo yẹn. Ẹ wá kùnà yẹn, ẹ má gbàgbọ́ pé instead of tẹ̀sán yẹn, instead of converting, but instead of urgent need, security, infrastructure, economic empowerment, those are their duties to do. Wọ́n ti fail woefully already. Because tó bá fail ni, security wa yẹn ó dá lórí bí àlàáfíà ṣe máa wà ń lù wá, ó dá lórí bí àwọn kan ò ní ti wá láti anywhere, bá ṣe ń lọ, táwa náà ṣe ń lọ lò nílùú, tẹ́kọ̀ tá bá ṣe ń wọbẹ̀ gbàrà báyìí, wọ́n máa wo òwe tá a gbé wá, wọ́n máa wo ẹrù wa, kẹ́rù wa tiẹ̀ tó yọ sí wa, wọ́n á wò ó. Oníbodè wà ń bẹ̀, border control, immigration, whatever tó ń pera wọn, customs, ó máa wà ń bẹ̀. Mi ì lè yọ sílùú yìí kíbọn wà níbì kan lára mi àbí kó wà nù ẹrù mi kó má yọ jáde. Wọ́n kùnà pátápátá. But àmọ́ nǹkan tí Kàdóso àbí kí lórúkọ bọ̀dá yẹn tó wà ní airport, mínísítà yẹn, àmọ́ nǹkan tí yẹn ti ṣe already, wọ́n try. But kó tó di ìsìn, ìjọba tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, ó mẹ́hẹ̀, ó kùnà, ó dẹ̀ ti kó àwọn èèyàn tó fẹ́ wá pa wá, ó ti kó wọn wọlé already. Wọ́n ti gbé AK-47, wọ́n ti gbé ìbọn, wọ́n ti gbé àdá, wọ́n ti gbé oríṣiríṣi, wọ́n ti fi dà lóru. Wọ́n dẹ̀ ṣì ń lò lọ́wọ́lọ́wọ́. A lọ bá wọn. A ní NIN tí ò tiẹ̀ wọlé yá, because àwọn tó ń bọ̀ gan, wọ́n ní NIN. Wọ́n ti ní, exactly. Infrastructure. Kí ló wà lábẹ́ infrastructure? Ọ̀nà, roads, bóyá bridges, okay, lábẹ́ tí bàbá Tinubu wọ́n náà ń kọ́bì kan láti Lẹ́kì Ẹ̀pẹ́, wọ́n ń kọ́ lọ sọ́nà Port Harcourt, Rivers, Calabar, gbogbo bẹ̀ yẹn is fine, but àmọ́ ibi tán bá dé. New one nìyẹn. But how about the current and existing roads? Kí lẹ̀ ń bá wa ṣe pẹ̀lú ẹ̀? Ordinary kéèyàn fẹ́ move látèkó, tó bá ti kúrò Lagos Island, tó ti bọ́ sí Surulere, tó ti bọ́ sí Yaba, tó ti lọ sí Ìkẹjà, tó bá ti kúrò Ìkẹjà báyìí,
Ọlọ́run ló lẹ̀mí ẹ̀. Tẹ̀ wá gba Old Abẹ́òkúta road ló ń lọ sógun state, wàhálà ni fún ẹ. Ó wá kúrò ńbàdàn, ó wá fẹ́ máa lọ sí Oǹdó ní Ifẹ̀ ní Ìjẹ̀ṣà ní Èkìtì ní tiẹ̀ bá ẹ. Àwọn tó ń lọ Ẹdó, ẹni tó fẹ́ lọ sí Kwara tó ń lọ sókè kan tó ṣẹ̀ṣẹ̀ wá dé Niger, òkè àwa tá wà lọ́yọ̀ọ́ ká tó lọ Kwara, adé Kwara, Kogi, gbogbo àwọn ọ̀nà yẹn ẹ ti kùnà fún wa, ẹ bá wa rọ́wọ́ sí i. Industries ó wà lábẹ́ infrastructure àbí manufacturing, gbogbo ọrọ̀ ajé wa. Inú mi dẹ̀ dùn wípé àwọn Yorùbá wa àtàwọn kábíyèsí kọ̀ọ̀kan wọ́n ti ń dìde pé gbogbo èmi ní àdìrẹ manufacturing ni o, gbogbo pé à ń di aṣọ òfì ni o, gbogbo àwọn nǹkan tí ó jẹ́ nǹkan ìbílẹ̀ wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìlẹ̀kẹ̀, gbogbo nǹkan tá a fi ń yangàn, tá a fi ń ṣagbára, àti bóyá irè oko, àwọn yẹn ń sìn, yẹn ló wà questionable torí àwọn èèyàn wa wọn ò ráyè lọ sóko kán lọ gbin nǹkan kan mọ́ torí àwọn agbésùmọ̀mí. Now manufacturing, bí gbogbo ìlú wa ṣe tó, àríbì kan tí wọ́n ti ń manufacture medication, drugs. Torí bá ń fọ́ wa lásán, Procter and Gamble àbí kí náà ti ń pera wọn, wọ́n máa gbé kinní wá láti ibi tán ti jẹ́ tí head office wọn wà ní bóyá France ní bóyá Germany ní bóyá England ní. A ní nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ lù wá. Ẹ bá wa wo bẹ́ẹ̀ ṣe máa ṣe PPP, public private partnership sí yẹn. Ẹ bá wa wo bí àwọn iléeṣẹ́ kéékèèké táwọn àǹsìn bó ṣe máa dàgbàsókè, tó ṣe máa gbèrú, bẹ́ẹ̀ ṣe máa sọ pé òkè taxes báyìí ẹ foríjì wọn fún nǹkan báyìí, instead of 15% taxes tán a máa san, kí àwọn tó bá nírú iléeṣẹ́ báyìí ẹ máa fún wọn ní 5, kán máa san 5% torí owó láti wà nínú àpò ìjọba kíjọba náà tó lè ṣèlú, ìyẹn tán bá lówó yẹn fún nǹkan tó dáa. I'm specifically speaking Yorùbá because mi fẹ́ kó yẹ pé òyìnbó nìkan la máa sọ. Àwọn èèyàn kan wà tó jẹ́ wípé wọn ò ní gbọ́ gbogbo òyìnbó tá à ń sọ yẹn, tó dẹ̀ ń láti gbọ́ Yorùbá yìí, tó máa fi mọ̀ wípé títa wọn là ń ṣe àṣetara wa. Tá máa ṣí wọn létí, tó gbọ́dọ̀ fi mọ̀ nǹkan tó ń ṣe láyé àtijọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń dìbò fún léṣèlú kò ń ṣe nǹkan náà náà máa ṣe mọ́ sìn. So wọ́n kùnà yẹn infrastructure because nǹkan mẹ́ta lẹ underline and a lot of things tó ń dà wá rú abẹ́ ẹ̀ ló wà. Economic empowerment abẹ́ ẹ̀ ni, ká tó sọ pé ọrọ̀ ajé lọ síwájú, ìfọ̀kànbalẹ̀ wà nílùú, tọkọtìyàwó wọ́n ń ṣe dáadáa, àwọn ọmọ wọn ń jẹun lásìkò, wọ́n ń lọ iléèwé tó dáa, wọ́n gba ètò healthcare, ètò ìlera, wọ́n gbà ó dáa. Nígbà tí mò ń dàgbà, ẹ ṣe sàájà, nígbà tí mò ń dàgbà táwa lólógbò primary school yẹn, nínú ológbòwò primary school wa healthcare center wà, health center ọ̀dọ̀ wa ní school wa yẹn, gbogbo àwọn ọmọ school tó wà lágbègbè wa lókè àárín lápọ́ngbọ̀n, àwọn ọmọ breadfruit, àwọn ọmọ Ansarudeen, Anwaru Islam, St. Joseph's, gbogbo primary schools àwọn ọmọ kéékèèké tó wà lágbègbè eréko mọ́ Marina lọ́dọ̀ wa Broad Street, ọ̀dọ̀ wa làwọn ọmọ máa ti ń wá, tó ti máa wá tètè ṣe pé ọmọ mi gbóná, ẹ tètè ṣe báyìí ṣe tọ̀hún. Wọn ò nídìí owó, it was free. Wọ́n dẹ̀ lóògùn, aláwọn school nurses. A mọ̀ pé social worker náà ń pè wọ́n àfìgbàtà dé ìlú òyìnbó, àwọn tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀, tó ń counsel, wọ́n wà ń bẹ̀. Ẹ náwó fún gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ wá sọ pé ẹ fẹ́ prioritize grazing reserves.
kò sí nǹkan tó tiẹ̀ báàdì ń bẹ̀ o except pé equity and justice kò sí ń bẹ̀. There is no fairness. Fairness is fair play. Tá a bá ń play fair as in pé ẹ jẹ́ ká ṣe nǹkan tá a ṣe fún ẹrú la máa ṣe fọ́mọ, bá a ṣe bẹ́rù la ṣe bọ́mọ. Àní kẹtẹ̀ a mọ̀ pé wọ́n ń ṣọmọ ìlú wa. Àrè làwa náà ń lò nílùú. But òfin kan gbọ́dọ̀ wà táwọn èèyàn gbọ́dọ̀ máa revere pé ẹ má jẹ́ kí n ṣe lè. Tí n bá jáde ń sìn tí wọ́n ti gbé traffic light síta tí iná ti tan pupa mo mọ̀ pé wọn ò bí mi kú kí n lọ through ẹ̀. Ọlọ́run má jẹ́ kárí èèyàn lè la accident. Tí ò bá sí accident tí wọ́n jẹ́ pé the reason tó fi gbé kinní yẹn síbẹ̀ ó lè jẹ́ pé kámẹ́rà máa fi. I'm going straight. Yeah. Ó máa mú mi. Thank you. Kíní máa mú mi traffic light àbí kámẹ́rà ó máa ṣáná fún mi ni. Tó bá dẹ̀ ti ṣáná fún mi mo ti mọ̀ pé mo máa sanwó ìtanràn. Kí ló dé bíbọ̀ MC ṣe máa ń sọ pé ọmọ tiwa ló máa ń wá bàbá àbí nǹkan ṣe mọ̀ ọ̀rọ̀ tiwa yẹn ló máa ń wá ọmọ wa ló máa ń wá gbogbo bàbá. Ẹ ṣé mo dúpẹ́. So kí ni a fẹ́ wá sọ wípé a fẹ́ à ń rogi lápá kan àwa ń dápá kan sí ìyẹn ò ń ṣe nǹkan tó dáa. Good. Then justice òfin iṣẹ́ ìka tó bá ti ṣẹ̀ báyìí òun ni abẹ́ máa gé. Ẹ ṣe yẹn fún wa ẹni tó bá ti dàlúrú òun làwa máa ń gbé sórí àpèrè òun la máa dìbò fún òun la máa tì síwájú òun la máa la máa yẹ́ sí pẹ̀lú ipò olóyè pàápàá ó máa gboyè ìlú a máa fi ṣàmbásẹ́dọ̀ a máa fún lóyè a máa jáwé oyè sí lórí ó máa di kábíyèsí pàápàá ibẹ̀ là ń bá lọ yìí. Tá bá fẹ́ wake up gbogbo grazing reserve tó ti kú ẹ jẹ́ ká mọ̀ understanding pé ẹ fẹ́ wake wọn up but they have to have their terms. Ẹ kàn ní ẹ fẹ́ wake wọn up kẹ́ wá fi wọ́n lẹ̀. That is going to be a breeding point fún insecurity again yẹn. Not only that, because kí lẹ ń pè grazing reserves wọ́n need management. Àwa tó jẹ́ pé Nàìjíríà a lack management anyway anything àmọ́ bọ́n ṣe ń maintain nǹkan dépò tá a fẹ́ manage ẹ̀. Oversight wa ó suck, excuse my French. Kí la ti fi sílẹ̀? Wọ́n ní mo fẹ́ lọ sọ́dọ̀ ọmọ mi Pópọ́lá ẹ sọ̀rọ̀ public policy lẹ́ẹ̀kan so ó dùn mọ́ mi inú ibi tẹ́ gbé lọ. Nígbà tá à ń ka ìwé ń bíbá ẹ̀ wọ́n máa ní pé government ò gbọ́dọ̀ máa ṣe òfin kankan àbí kan tiẹ̀ gbé nǹkan kan yẹ̀ wò tí ò bá ní further public policy. Ó dáa fún public policy but is it a legitimate government interest ló improve or promote or progress? Kí nìyẹn mean? Ṣé ó mú ṣé ó ká fẹ́ sọ pé ó fẹ́ ṣe kinní kan fún mi ṣé ó add value sí mi àbó bù mí kù ṣó bùkún mi ni ṣó bọlá fún mi ni àbí ṣó gbé mi sókè díẹ̀ kúrò nínú nǹkan tí mo ti jẹ́ àbó bù mí kù. Nínú eléyìí ó máa bù wọ́n kù nítorí probative value nǹkan tí wọ́n fẹ́ gbé sílẹ̀ ó outweigh the danger nǹkan tó fẹ́ gbé sílẹ̀ ó outweigh the probative value the legitimate interest and business of the government which in sense is against àwa èèyàn. The reserve is some people's business.
màámi ní ṣọ́ọ̀pù tí màámi ní tán ti ń tajà ẹ lè fẹ́ bá mi kó ẹrù sínú ẹ̀ nígbà ògbà tẹ́ ẹ ti lè bá mi tẹ́ ẹ ti lè fún mi nílẹ̀ tí màámi máa build ṣọ́ọ̀pù sí ẹ̀yin gan pàápàá kẹ́ build ṣọ́ọ̀pù fún mi kẹ́ kó ẹrù sínú ọjà fún mi kí n máa lọ gba flour ní flour mills kí n máa tà á tán kí n máa wá kówó lọ kí n máa yọ èrè mi tẹ́ ẹ lè ṣe yẹn fún mi kí ló dé tó fi jẹ́ pé grazing reserve lẹ fẹ́ ṣe àwọn wo lẹ fẹ́ kó síbẹ̀. So their policy is so dangerous to everybody concerned. Ẹ ṣé. Thank you very much, Sister Tina. Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n bọ́ sí ọtí ẹnikẹ́ni tá a bá ṣe parting church. Àwọn tí a bá pè kan down question wọ́n lè kọ sílẹ̀ kan wá di pẹ̀lú nítorí ká lè manage àsìkò dáadáa ni. Ẹ jẹ́ kí ẹ má bínú barrister. Okay. This very important point. Okay. Under pay management and supervision or oversight of the game reserve. Okay. Ṣé ẹ mọ̀ wípé Ruga wọn fail, right? Yeah. Ibi téèyàn bá kó ẹran sí tán ti ń graze tán ti ń herd. Ṣé wọn need omi ni? Wọ́n need omi now. Water resources, there is going to be water problem and water fights tó bá tún yá. Because that's another way láti lè slot in that Ruga lẹ́yìn wa. Torí at that point ẹ tún máa justify ẹ jẹ́ ká pass the pipeline tá a máa fi máa lọ máa bomi ṣe mọ̀ pé downstreams àti upstreams ẹ ti mọ̀ yẹn water rights and all those things without getting into the legalists. Wọ́n tún máa fi yẹn dá wàhálà lẹ̀ tá a máa wá pa àwọn ọmọ onílẹ̀ lórí kíni. Kò ní sí wàhálà lórí yẹn wọ́n máa kó màálùú wá sí ọ̀sà wọ́n á kí Tinubu on their way. Can you imagine? Then ẹran tẹ́ fẹ́ máa fún àwọn èèyàn jẹ already ẹran tó ń fún àwọn èèyàn jẹ. Èmi wọ̀n àwọn èèyàn ẹ má ra màálùú Fúlàní ẹ má lọ jẹ ẹran kìíní. Ẹ mọrú ẹran tó jẹ. Even when I was serving, àwọn veterinary doctors wọ́n ní wọn tó máa lọ ṣe àyẹ̀wò àwọn màálùú ṣe gbogbo kìíní yẹn. Béèyàn ṣe need health care bẹ́ẹ̀ ni ohun ọ̀sìn náà need health care. Kàn fi eléyìí kan assign doctors méjì fún màálùú. That's what I'm saying. Kò yẹ kọ́ ọmọ Yorùbá jẹ́ àti láwòrán bí wọ́n ti ń bá màálùú sùn. Bẹ́ẹ̀ni. Kí lèèyàn tún ní ìdíjú yẹn lọ? Exactly. Kò sí pé. Exactly. I'm saying that to say pé the management and the oversight tíjọba nílò láti ṣe wọn kì í ṣe homework wọn thoroughly wọn kàn máa ń gbé nǹkan gbà ò ní. In fact wọ́n lè steal it from somewhere. They don't do extensive research and kàn mọ̀ okay kí la really need. Tó máa jáde sí tán láwọn fẹ́ lo 1 billion. Ẹ má jẹ́ ń tàn yín, they would not stop at that 1 billion because kò ní tó anything torí wọn ò ṣe adequate planning. Procurement arena ni mo ti ń ṣiṣẹ́ ń sìn. Mi ń ṣe procurement officer or who you call contract administrator. Mi ò award contract, mi ò offer one and all that o. But I start the process and at the end I manage it. So in the middle àwọn tó ń award nìyẹn. Ṣé rí àwa tá a wà níwájú àti lẹ́yìn? We know pé nígbà tán bá bẹ̀rẹ̀ iṣẹ́ àwọn nǹkan míì wà tí wọn ò ronú sí àbí nǹkan tán ronú sí tó jẹ́ pé technology tún ti lọ yàtọ̀ tán láti add on to it so that add value sí nǹkan tí wọ́n máa product, you know, the end game. Nǹkan tá a máa expect láti gbà lọ́wọ́ wọn. Wọ́n á tún wá add owó sí. But àwọn tí wọn ò láròjinlẹ̀ owó yẹn ló wà lára wọn àti wọ́n ṣe máa dispossess àwọn tó ní nǹkan lọ́wọ́ wọn tó máa fi lé wọn kúrò ní ẹrù wọn. Gbogbo kìíní ló yẹ kán rò dáadáa. Ẹ ṣé. Thank you. Ẹ jọ̀ọ́ nítorí ààrẹ ọjọ́ mùsùlùkùn
mo fẹ́ ká ṣe pápápá bí àwọn bàbá oníṣọ̀nà ká wọ́n ní ṣókí báyìí lọ́bẹ̀ oge wọ́n lè ní ọ̀rọ̀ díẹ̀ lásọ fọmọlúwàbí kí federal government kí wọ́n gbọ́ kí àwọn èèyàn wa náà káwọn náà gbọ́ àwọn méjèèjì. So ìbéèrè tí mo fẹ́ béèrè ń sìn ẹjọ́ ṣé ẹnikẹ́ni wà tí ò tí ì dáhùn ìbéèrè kẹta yẹn on equity and justice ṣé ẹnikẹ́ni wà tí ò tí ì dáhùn. dáhùn bẹ́ẹ̀ tó wà òkè àwọn tí tó ti sọ̀rọ̀ ti wà òkè. Ok ẹ ṣé gan thank you ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orí bàbá wa Dr. Oyèkúnlé. Mo wà ń bí ó dà ń pé somebody disabled my video. Èmi ni mo ṣe. Torí Ok. pé ṣe àwọn pé wọ́n ní oorun ló máa ń gbà tọwọ́ ọmọdé wọn ní tàgbàlagbà. So mo ti sùn lọ nìyẹn àbí. Ẹ fẹ́ máa sùn wá rò pé God bless you. ti bí ọmọ Noah kì í ṣe àwọn ọmọ Noah tó ń wo bàbá àwọn tó ń máṣọ kọjá látẹ̀yìn tó ń dáàbò that was what I did. Ẹ ṣeun jàre, you did ẹ lè tó padà ń ṣe sà. Okay. There we are. Thank you. Yeah, can the next one? The next question is the fourth question. Number 4. Bẹ́ẹ̀ni sà. Okay, constitutional legality. Bẹ́ẹ̀ni sà. Well, ó dà ń pé there are two things to govern ilẹ̀ Nigeria. You know, the 1978 Land Use Decree, also the Act 1978, àti certain little clauses tó wà ní 1999 Constitution as amended. Àwọn méjì yẹn náà ni and láti convert 219, 217, I keep on calling it 219, 217 grazing reserves into mini towns. All touch into so many constitutional provisions at the judicial presidencies, which lawyers in our midst will be able to talk much better about than I can. But I won't fear one there already. And as we know our government already, we have a way of, going around what needs to be addressed. So those are the keep the government at bay. They can point these things out. Okay, Land Use Act one bill, but how about the right of the people? Because basically láti jí ilẹ̀ lélẹ́yìí jẹ́. And hopefully, not only the politicians in each place, but bí ó ṣe àwọn people themselves, the non-politicians should be quite aware about what's at stake. It's not just 217 land reserves, it's 217 land stolen from the people. Kápọ́n dẹ̀ gbà ní north ibi tán wà àgbọ̀ yẹn bẹ́ẹ̀ tí ìkan ṣoṣo or méjì or mẹ́ta tán bá gbà from Yoruba land should be source of concern for us. Back to you, Barrister. Thank you very much. I accept Tombani contribution to make. I think we should actually concentrate. The question should be channeled towards the two lawyers in the house, I think. But if you do have any contribution, by all means, please feel free to let us know. Nǹkan tẹ́mi fẹ́ sọ sínú yẹn mi ò ń ṣe lọ́ọ̀yà o ṣùgbọ́n èébú tí mo máa bú wọn ni pé. Ẹ má bú èébú ẹ má bú èébú the reason tí mo ṣe fẹ́ kẹ́ bú èébú ni pé. Ẹ máa gbọ́ ẹ sì ní sùúrù ẹ lè ní kí onígẹ̀gẹ̀ gbétọ̀ fún ẹ̀mí. Ẹ gbé mi fún mi ẹ gbé pé tó kàn máa gbà lọ́dọ̀ yín. Wọ́n ní ibi tán ní kòkó bó bọ̀ ó lóun ò bọ̀bẹ̀ ó lóun lè bọ abẹ́rẹ́ lóru ṣábẹ́rẹ́ náà rán kó máa bọ̀ ni. Àwọn rep gbogbo àwọn kinní wa politicians wa mo ì máa bring wọn back to all this legality constitution kinní kan there is there bẹ́ẹ̀ wọn ò ní follow ẹ̀ to the letters àwọn nǹkan tí ò kàn wọ́n lápá tí ò kàn wọ́n lẹ́sẹ̀ òun náà máa ṣe kiri okay
àwọn onímàálù ra màálù wọn gẹ́gẹ́ wọ́n ń ta nǹkan wọn ẹlẹ́yìn fẹ́ forí sí fọrùn sí ẹ béèrè lọ́wọ́ àwọn onílẹ̀ ẹ béèrè lọ́wọ́ àwọn tó ní nǹkan yín pé is it possible kẹ́ lè fún wa ní nǹkan báyìí báyìí ṣé àwa lè ṣe nǹkan báyìí báyìí ẹ ní ṣe bẹ́ẹ̀ nǹkan tí ò kàn yín lápá tí ò kàn yín lẹ́sẹ̀ yẹn lẹ máa ṣe tẹ́ bá wá dé house ẹ máa ní ṣé ìyẹn la bẹ̀ yín kẹ́ ẹ lọ ṣe ní house yìí so kò gbogbo constitution tẹ́ ń sọ yìí gbogbo legality ẹ̀ gbogbo ẹ̀ ló wà but they don't want to follow it simply because tó bá follow ẹ̀ ẹ̀gún tó fẹ́ gbà yẹn kò ní dé ọwọ́ wọn they love money bẹ́ẹ̀ wọ́n gbàgbé pé vanity ni gbogbo ẹ̀ gbogbo ilé tí àjùmọ̀bí jí níbo ló wà sí tó ó kó lọ sọ́run ìyàwó ẹ̀ tó ní gbogbo ayé condition sára ilé sọ gbogbo ayé condition sára rẹ̀. so question tá béèrè lórí number 4 yẹn ó wà bẹ́ẹ̀ kò àwọn náà mọ̀ nǹkan tí ó fi jẹ́ wípé tí wọ́n bá ní pé kí àkọ́ṣe òótọ́ irú gbogbo bá ṣe ń wá Yorùbá nation yìí àwọn náà mọ gbogbo ìyàtọ̀ ọmọ Yorùbá ń jẹ náà wọ́n mọ gbogbo ìyàtọ̀ à ń jẹ tí àwọn ọmọ Nàìjíríà Yorùbá ń jẹ náà ṣé kò yẹ ní àwòsàn yẹn kan tiẹ̀ réyàn kan tó máa debate ẹ̀ àwọn Fúlàní ń sọ pé àwọn value màálù ju ẹ̀mí àwọn ọmọ tiwọn lọ ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé value màálù ju ẹ̀mí àwọn ọmọ tí then talk about it gbogbo nonsense tá sọ pé elder and farmers conflict kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ like gbogbo àwọn tó ti sọ̀rọ̀ ti sọ ṣé àwọn house fẹ́ sọ pé àwọn ò mọ̀ àwa gọgọgọ fúnra ara wa la máa tú ọ̀rọ̀ ara wa pa we know àwọn tó ti fi party ṣe tó jẹ́ pé party ló máa pa ẹlòmíì nínú wọn ẹ mọ̀ wípé wọ́n bá màálù sùn ẹ mọ̀ gbogbo wàhálà tó wà lórí màálù tẹ́ bá dẹ̀ bá wọn sọ̀rọ̀ wá ní àwọn fẹ́ ṣe nǹkan kí làwọn ẹran mélòó làwọn fẹ́ rà tó máa tó kinní kan kinní do you have to buy ẹran do you have ẹ wo àwa Ọlọ́run ní jẹ́ ká kàn máa waste time ara wa ní every Saturday àwa gọgọgọgọgọ la máa bára wa wí pé ká stand up to these people pé àfẹ́ mọ́ enough is enough government of the people by the people lẹ pé and for the people that's what we want anything tẹ́ bá fẹ́ ṣe on our behalf we want to debate it we want to be there we want a representative kò ń ṣe olè representative tó ń ṣe ní house wọn o we want somebody that will come and talk about what you want to talk to you will talk to them àwa dẹ̀ máa rán wọn níṣẹ́ so wọ́n máa jíṣẹ́ wa gbogbo wa la máa gbọ́ nǹkan tó ń debate ní house that's what they do in the common sense community country kò ń ṣe àwọn tó yẹ pé owó ti bayé wọn jẹ́ everything owó ẹ fọmọ yín ṣoògùn owó fi bàbá yín ṣoògùn owó sí náà ẹ lówó náà so nǹkan tí mo fẹ́ sọ sí nìyẹn so ẹ ká gbé fáwọn lọ́ọ̀yà kan sọ. Thank you very much. mo ti sọ fún yín pé èbú ni mo fẹ́ bú. Ó lábẹ́ ṣe bẹ́ẹ̀ wọ̀nyí ẹ ṣe gan. Mrs. Bukola over to you ma. nǹkan kan tí mo kàn fẹ́ fi kún nǹkan táwọn lawyers in the house máa sọ ni pé it's not only about constitution or the legality of it. It's more about, it's a social policy. And I want the reason tí mo ṣe ń stress kìíní ni pé mo rí pé I might come to it ní other questions. So me ní lọ too much into it. Mo didn't try to hold back on how I answer questions. Just because something is legal, just because you have a legal backing, does not mean you do it. Because by asking that question, OT legitimize the whole concept. What I'm trying to say is, no, it doesn't. Just because you have a right to do something does not mean you do it. By everybody, Lara. That's all I want to say to that question. Thank you. The morality of it. Thank you. Barrister Talabi. Yeah, thank you very much. Wọ́n ti sọ àwọn tó tẹ̀ sí lára wọ́n ti sọ the consensus of it. Gbogbo òfin ìbàjẹ́ constitution ìbàjẹ́ land use act or land use decree gbogbo wọn lọ ní lacuna
wọ́n ní hiding things tí wọn ò sọ síta tó jẹ́ pé tí lọ́wọ́ méjì bá dúró tí wọ́n pósìtì ara wọn ẹ̀ rí i pé wọ́n bẹ̀ sí ni máa yọ gbogbo àwọn làkúnà ẹ̀ jáde yẹn lọ́ fi máa ń win case gbogbo aláwọn tí 12 to 3 láyé Akínjídé so wọ́n bá sọ pé kán lo land use act tó jẹ́ pé gọ́fìnà ló wà lọ́wọ́ ẹ̀ o àbí kán lo constitutional power the word tó máa ń lò náà ni the override policy public override policy or public usage òun ló máa lò override gbogbo land act àti constitution tí gọ́ọ̀mù máa sọ pé wọ́n fẹ́ lo kíní for public purpose kò sí agbára kan tí constitution lè ní kò sí agbára kan tí land use act lè ní wọ́n máa fẹ́ ṣe kíní yẹn torí pé ó ti wà ń bẹ̀ ó ti wà ní constitution for any public purpose it override any other law so ìgbà kan tẹ́mi kan máa sọ nìyẹn ibẹ̀ lọ́ máa yí mọ́ tó máa sọ pé yes we want to do this thing for override purpose for public purpose. Thank you very much. Barrister Chino. Mo rí pé ẹ lò kankan ni o. Bẹ́ẹ̀ ni adìẹ yẹn ó ti gbẹ́nu oven. Mo wá rọra ń fi kẹ́chọ̀pù àwọn ọmọlúàbí jẹ. Ọbẹ̀ta rẹ̀. Kí ni ketchup àwọn ọmọlúàbí yẹn? Ẹ̀yin máa ń wádìí nǹkan jù tí yín. Bí ro pé fẹ́ rí. I'm a very good student. I want to know. Mọ ṣe bẹ́ẹ̀ mọ àwọn tó ń jẹ́ àwọn ọmọlúàbí. Ọmọlúàbí. Ata tó dáa tán ti dín. Okay. Mo ti mọ̀. Ọlọ́run ní jẹ́ kí curiosity kó kìlì káàtì yín. Mo ti mọ̀ yẹn. Tí curiosity bá kìlì káàtì àwọn tó máa gé wà ẹ má wọrí káàtì tó bá fẹ́ kú tí ò tètè wá bó ti máa acquire 9 lives. Ẹ má jẹ́ káàtì o kí káwọn èèyàn tó wà ní Yewa local government kán máa mú yín o. So anyway àwọn yẹn tó ń sin káàtì. Ẹ jẹ́ ń dalẹ̀. So question yẹn mo feel pé àti down there mbẹ but just to support nǹkan tí Barrister Talabi sọ sà ọ̀rọ̀ ní tòótọ́ nǹkan tí ìjọba máa ń fi ń gba nǹkan lọ́wọ́ àwọn èèyàn is just pé wọ́n ní public interest to serve public purpose public interest and all that but the public interest and the public purpose argument gan èèyàn lè override ẹ̀ pàápàá. And this is when you threaten the security, the safety, the livelihood, àti life àwọn èèyàn. Because ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ tó bá ní pé a fẹ́ gba ìjọba a fẹ́ jìjàǹgbara ṣe mọ̀ the international law sense. The only thing tó máa ń sọ pé ò lè wá dàlúrú kíní kankan but ó lè dàlúrú tí ìjọba ẹ̀ tí ò bá gba nǹkan tá à ń sọ tàti rọra ń sọ jẹ́jẹ́. So it's like there's always where there is a way, where there is a will, there is always a way. So kí ni mo wá ń sọ ni wípé tí ìjọba bá sọ pé constitutionally àwọn lè ṣe o àwọn wà legally authorized to do it and morally like Mom Pokwala said kò yẹ kán ṣe but then they still want to go ahead and do it but the human rights rules or laws kò ní jẹ́ káwa gbà pé kán ṣe because on civil rights and human rights end you cannot do it nítorí pé tó bá ti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ó dẹ̀ ti gbé ẹsẹ̀ lé gbogbo nǹkan tó jẹ́ tàwọn wọ́n ní aborigine àbí indigenous people. So ìyẹn nìkan lèmi rí láti sọ níbẹ̀ yẹn and who are the people tó yẹ kẹ́nu wọn mú ṣánṣán kán síwájú wa ká tẹ̀lé wọn other than àwọn bàbá wa at the local level as in àwọn kábíyèsí wa àwọn baálé wa bọ̀tán bá láwọn ò ṣe káwọn ọmọ wọn tẹ̀ láwọn o ẹ jẹ́ káwọn ọmọ wọn wá síwájú wọn ṣe mọ̀ kán sọ pé ṣé adìyẹ ló máa ń kó
ọmọ ẹ̀ sẹ́yìn àbí Pẹ́pẹ́yẹ. pẹ́pẹ́yẹ ló máa ń kọ́ ọmọ ẹ̀ sẹ́yìn so adìyẹ máa ń kó tiẹ̀ síwájú so òkúdìyẹ kúkú ni mí so àwa adìyẹ in this sense Ẹ mọ̀ pa adìyẹ dáadáa. so táwọn bá ní àwọn ò fẹ́ ṣe bíi pẹ́pẹ́yẹ fún wa àwa dẹ̀ ṣẹ́dìyẹ fún wọn so ibi tèmi rí nìyẹn without belaboring the question because a ti sọ a lot on it. Ẹ ṣé. Ẹ ṣe gan. Sista Yemisi, ó dà ń pé kíní ẹgbẹ́ wọn jáde tó bá wọlé. Ẹjọ́ kí a bá support wọn jẹ́ kí n mọ̀. And ìbéèrè karùn-ún ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Dr. Yefule. The fifth question. Hello, sir. The fifth question. Number five. Yes, sir. Considering the Nigeria's delicate ethnic balance, how will this policy avoid further division and resentment, especially among ethnic nationalities who perceive it as a backdoor attempt to institutionalize settlements for the Fulani over other groups? Well, the question actually answers itself. Gbogbo wa náà la rí pé it's an attempt láti ṣe rúgà ni. There's a historical suspicion pé people tí ń try láti gbalẹ̀ wa látijọ́ tí aláyé ti dáyé. They failed numerous attempts, military attempts, political attempts, not fail. So we're all justified in having paranoia, but being suspicious of them. They've proven themselves to be untrustworthy, and they've proven they lie all the time. So I'd better to look into ownership sensitivity. Àwa la nílẹ̀, ẹ̀yin kọ́ lẹ ní. Ẹ má súnmọ́ wa. Don't come in and try to take our land under false pretext. And gbogbo yẹn a gbọ́dọ̀ wò. Now, how can we actually how can the government mitigate kan lower resentment irú àwa yìí ní? Because mo sure gbogbo wa táwa ń bíbá ìlànà resentment. Well, first of all, before you start this 417/419, consultation gbọ́dọ̀ wà tó máa wà inclusive. Not only our politicians, most of them are sold and bought by the Fulani stakeholders in Nigeria. But go to the Obas, go to the people on the street, go, make it very, very well known to the people. Meloloma agree, and let there be clarity. The best thing to which they will not say, a ti fẹ́ gbalẹ̀ yín láti ọjọ́ yìí o. Ẹ defeat wa ní 1840 ní Òṣogbo. But now a fẹ́ fi màgòmágó, èrú, irọ́, panṣágà, a wá fẹ́ fi gbalẹ̀ yín, a wá present fún yín gẹ́gẹ́ bí 419, 417 grazing colonies nílùú yín. Ṣé ẹ gbà tàbí ẹ ní gbà? But you know them very well. They are not going to tell the truth. They're going to lie. So, they are not capable of transparent communication. They communicate transparently. So, keep in our mind. One lè pè ní grazing reserve, but unless they really tell the truth, and on our end, we need to let our people know ni pé irọ́ náà tún pa again o. Bí rúgà ọjọ́ òní bí kò tí bọ́ sí, bẹ́ẹ̀ náà dẹ̀ ni ẹ gbọ́dọ̀ jẹ́ kí 417 grazing locations yìí
tó yẹ pé effort to steal our land ni we must not allow it to occur under any circumstance. Back to you. Thank you, sir. The question is question number 5. And mo fi pé ẹni tó bá fẹ́ dáhùn kí wọ́n jẹ́ ká mọ̀ bóyá lè náwó sókè. Anybody tó bá fi pé wọ́n fẹ́ dáhùn question yẹn. Otherwise, ẹ jẹ́ ká lọ sí the last question. Ṣé anybody fẹ́ dáhùn question number 4 yẹn lẹ́yìn Dr. Ifule? I think it's ó dà pé bí àwọn question Number tá 5. ti ń dáhùn náà ní gbogbo ẹ̀ ló relate. I think it's all it's well answered. No, number 5 in mo answer o. Number 5. Number 5. The late mo answer. Ṣé anybody tí ò bá sí ẹni tó fẹ́ down tó fẹ́ contribute, or even if you do, you can do that in your parting shot in a minute. But question number 5, we'll bring Mrs. Pokolando, so I'll let you fire on number 5. And thank you very much. You're in the spirit. It's political motivation. Is this proposal being pushed so that the Fulani could support the president's bid for a second time in office? If so, has the presidency considered that Nigeria's ethnic nationalities might massively vote against him in backlash, as in a way of retaliation? One, no, you can't place them over there at our own expense. So do you think this was politically motivated? And the question is just like the opening. We wonder why such large project or something that's supposed to affect all the ethnic nationality in Nigeria will be published by major newspaper. And we haven't had any major government officer addressing it. There hasn't been any news from Aso Rock. That is what I think. So please deal with it the way you would. Ẹ ṣé gan ni, ṣe rí ọ̀rọ̀ politics ó wà very complex, and there is politics in everything. And I think sometimes nígbà tí ìjọba bá fẹ́ test water àbí ó fẹ́ test àwọn èèyàn ẹ̀ bóyá wọ́n ń sùn àbí wọ́n máa agree sí nǹkan kan wọ́n á sọ síta fáwọn èèyàn. Nàìjíríà ní irú ẹ̀ tí máa ń ṣẹlẹ̀ tí mo rí, and it's a very bad practice tí mo rí pé wọ́n máa ń ṣe ní Nàìjíríà dáadáa. Instead of kí wọ́n ṣe nǹkan tí Dr. Oyefule sọ lẹ́ǹkan ẹ̀, instead of kí wọ́n consult legitimately key stakeholders kan pé àwọn èèyàn jọ pé ẹ jẹ́ ká gbé kínní ìyẹ̀wò, kan pé àwọn, mo sọ lẹ́ǹkan ni pé kan pé àwọn think tanks pé idea yìí ná báwo lẹ ṣe rí sí ẹgbẹ́ síbí ẹgbẹ́ sọ́hùn ẹgbẹ́ sókè ẹgbẹ́ sísàlẹ̀ kẹwàá come up with some sort of like a report on it. Report yẹn government ò need láti ṣe nǹkan kan sí, nígbà mi wọ́n kàn lè kà kán dẹ̀ gbé sẹ́gbẹ̀ẹ́ kan pé eléyìí is not for today, it's for another time, because kò bá time tó ń lọ sí nǹkan tó wà lẹ́sìn. But Nigeria somehow for some strange reason pẹ̀lú gbogbo ìwé tá a kà pẹ̀lú gbogbo bá ṣe ń travel sí bá ṣe ń ra properties all over the world with raw cash, and a sọ pé àwọn grandfathers wa àbáwọn grandmothers wa àwọn ni wọ́n will it down sí wa in a situation where náírà ìgbà yẹn kò ṣe náírà ìsìn tó tá a dẹ̀ mọ̀ pé value yẹn ti lọ sílẹ̀ gan, owó tí àwọn grandparents wọn ní gbà yẹn must be endless. Anyway, that's a jibe. So political motivation. Is this proposal, it's very difficult láti mọ nǹkan tó wà nínú ààrẹ Tinubu àtàwọn èèyàn ẹ̀. Nígbà tí kinní kọ́kọ́ come up last week, I did mention pé could this be pé wọ́n fẹ́ fi entice àwọn èèyàn kan so that wọ́n á vote fún wọn. Àwọn mélòó náà ni wọ́n wà tán jẹ́ Fúlàní ẹjẹ́ àsòótọ́ fúnra wa. Because one vote, one man, one vote ni. Tá a bá wo census, tá a ṣe census, unless tá a bá ń count Hausa pẹ̀lú wọn ló kù. Ṣé wọ́n pọ̀ tó yẹn lóòótọ́? We should stop
taking on the script, because script wọn ni wọ́n máa sọ pé àwọn pọ̀ jù wá lọ, more than us in the north. Nígbà tó bá ti ka Fúlàní tó ka Hausa tó ka àwọn middle belters, wọ́n wá sọ pé àwọn pọ̀ jù wá lọ. Ẹ jẹ́ ayọ̀ ọ̀nà náà ẹ̀, wọn pọ̀ ju anybody lọ, àwọn ni wọ́n kéré jù ní Nàìjíríà. So tó bá jẹ́ pé ààrẹ fẹ́ appease Fúlàní ni, then he's got it wrong. Because tá bá wo numbers, àfi tó bá yẹ pé wọ́n tún wá fẹ́ kó wọn wọlé bó ṣe máa ń kó wọn wọlé from all over Africa, be the Sahel ni o, or wherever tí Fúlàní bá wà lókù. And tó bá tẹ̀ kó gbogbo wọn wọlé, ṣó pọ̀ tó yẹn ni. Tó ṣe jẹ́ pé wọ́n máa make such impact that ó máa change Igbo. So whoever tó bá wà ní tó close to presidency tó rò pé ìtorí ẹ̀ ni, that they have not done their calculations properly. They have not used data to assess the policy that they are suggesting to everybody. And this is where I was saying, there is a failure somewhere. Failure of the civil servants. Failure of àwọn tí wọ́n close to the presidency. Tí wọ́n lo data to analyze the situation properly. Tí wọ́n béèrè lọ́wọ́ àwọn tó jẹ́ pé àwọn think tanks ní Nigeria or even outside civil servant. A civil servant, exactly. tó jẹ́ pé they are supposed to be in the know to know all of these things. They are not. Bọ́lá ti rí wọn. Wọ́n wà wọn. Opinion wọn ò má tà mọ́. Kò má tà mọ́. Bẹ́ẹ̀ni, kò má tà mọ́. And that is why, because àwọn gan náà ọwọ́ wọn ò mọ́. Ọwọ́ wọn ò mọ́. Because tọ́wọ́ wọn bá mọ́ ni, kò yẹ kí wọ́n ti lose power wọn completely. Because the civil servants is the bedrock of any nation. Correct. Government come, government go. 8 years, Nigeria, maximum. But as a civil servant, you're always there and you're not partisan. You're completely objective. You are for the nation. Whatever policy tẹ́ bá máa gbé fún government or tí government bá suggest, ẹ̀yin lè máa ṣe gbogbo ìwádìí tẹ́ máa gbé fún government pé this is good, this is not good. And also politically, government are deciding nǹkan tó bá máa ṣe at the end of the day. But you have done your due diligence. Bẹ́ẹ̀ni. So is this political? It could well be, but it will be an own goal to be political. Because question gone for part 2 of the question, not the answer part 1 of the question. Because they backfire, because other indigenes are not massacre, but why to suggest pé ẹ ṣerú kan báyìí fún àwọn eléyìí. Àwọn kan decide against voting for you. So that could be an own goal. They need to look at that. To bá pé nǹkan tí wọ́n rò nìyẹn, they have not done their due diligence. Bí ẹ ṣe ń win àwọn èèyàn over kọ́lélẹ̀. You do the right thing. You do what is fair to be able to buy people over. You let them see the impact in their lives, their day-to-day lives. Ìyẹn ló máa speak for you. So if your policies are not impacting people positively, and they don't feel confident about this Nigeria you call Nigeria, why should they vote for you? No matter what, why should they vote for you? You should work for everybody's vote. Not by selling your birthright down the stream. It's by doing the right thing. So tó bá wà political, fair, wọ́n á wá, wọ́n á lọ. Gbogbo àwọn tó wà political ní àná ńkọ́, ìmí ìwọ́nú nísìn, ó ti wọ sáré. Abọ́ ẹ̀dà. So they have to think. They have to think. Nigeria will remain Nigeria. Tẹ́ bá fẹ́ kó jẹ́ one Nigeria. If you're still buying into that. But the fact of the matter is, Yoruba will remain Yoruba forever. That's correct. Whoever is there now, it will surpass all of us. And that is why we have to preserve it. And this policy, if that's what they're thinking, that's not how to preserve what belongs to you. For politics, that's not how to do it. Do the right thing, fix the roads. Sister Tinu sọ̀rọ̀ lẹ́ǹkan pé tẹ́ bá ti kúrò ní Ìkẹjà àbí whichever one pé you're on your own. Èmi ò lè dé Ìjẹ̀bú mọ́ nsìn.
because old road Ìjẹ̀bú tá à ń gbà dé Ìjẹ̀bú Òde mo lọ last year. I tell you, there are pits on the road. Also, dùn mí tó jẹ́ pé mo fẹ́ ṣe fídíò fún ààrẹ Ogun State, Dàpọ̀ Abíọ́dún. Waste time ara yín. Lóun ò rí fídíò ni. I was even Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ fẹ́ rí fídíò ni. Exactly. I was praying so much that I didn't have time to do any video. I was praying for my dear life, for me to get back safely to Lagos. It is that bad. Why don't you fix all of those things to make people's lives better? Tẹ́ bá wo àwọn schools wá ń sìn, àwọn ọmọ mi ń jókòó sílẹ̀ ilẹ̀. Ní school. Ilẹ̀ ẹlẹ́lẹ̀ ń sọ mà. Òjò fáànù ti òjò atẹ́gùn ti kó kíní ceiling. Wọ́n ń gbọ́n omi àti tíṣà àti ọmọléèwé. Mo fẹ́ sọ ni pé àwọn yẹn tiẹ̀ wà privilege láti lè jókòó lẹ̀. Imagine. So you fix. You máa swim. Exactly. Pẹ̀lú òjò tó tún rọ̀ tá a gbọ́ pé ó rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tẹ́ bá rí bí wọ́n ṣe ń ṣe ní Lẹ́kì tí wọ́n ń tọ́ them almost swimming. Fix those things. Those are the key things. I saw priorities lẹ́ǹkan in one of the questions. These are the things that really matter to people, that make their life worthwhile, that make them to want to live, for Nigeria even. To bá pé Nigeria lè fancy so much that you want to die for it, but it is not worth it. So at the end of the day, if it's politics that he's playing, it will backfire, because politics only so many faces that it might be okay today, 2025. By the time you reach that 27, I'm telling you, it's changed. And by that time, you have sold the soul of Yoruba people down the stream for the sake of that 2027. Kọ́lọ́run kó jẹ́ kí gbogbo wa rí ọjọ́ náà láyé àtàlàáfíà. Ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́ mo fẹ́ sọ nǹkan kan o. Ṣẹ́rí, èmi ń follow campaign wọn tó ń ṣe ń sìn. Mo ń follow ẹ̀ back to back. A ṣì ní bíi 2 years in between. Ẹni wọ́n ti bẹ̀rẹ̀. By the middle of next year, ẹ rí wọn tán máa ta ráìsì tán á gbé, tán máa ṣe, wọ́n máa fẹ́ ná, tán máa ta bí dílómì láyé àwọn tán ti máa ń ṣe, tán á gbé búrẹ́dì lérí. Ẹ ra búrẹ́dì o! Torí kọ́ lè vote fún wọn. Simple nǹkan tó yẹ kẹ́ ṣe. Tẹ́ bá ń campaign, ẹ lẹ́ẹ̀ máa ṣọ̀nà, ẹ ṣe ná, ẹ ṣomi, ẹ ní ṣe anything nínú ẹ̀. Tí kinní bá ti wá, tí election bá ti ń súnmọ́, ẹ wá máa bá ìyá oníbúrẹ́dì ta búrẹ́dì, ẹ máa fẹ́ atẹ́gùn sí àwọn tó ń yan àgbàdo. Tí ò bá ṣe pé èèyàn tí èṣù ṣé Sátánì náà pé tó ti jọba ní ọkàn ẹ̀, you are deceiving àwọn ìyá tó ju ìyáláyà yín lọ. Ẹ lọ sí ẹ̀gbẹ́ títì, ẹ lọ máa ta ráìsì, ta búrẹ́dì, kan lè sọ pé ẹ fẹ́ ṣe dáadáa. At the end of the day, èmi ò wá mọ àwọn tó ń tiẹ̀ tí wọ́n ń vote fún wọn yìí. Bóyá wọ́n ń fògùn mú wọn ni, ìyẹn ni. Torí ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n lọ sùn lọ wà ní òrùn fún 2 hours tí ò ní make sense. I will not go there. Or kó jẹ́ kí wọ́n sọ pé bọ́n ṣe ń rígì náà, rò pé rígì ní lóòótọ́. Ṣé rí, mo follow nǹkan kan tó wáyé pé tìtorí election làwọn APC ṣe tún fẹ́ máa ṣe rúgàrúgà wọn yìí, ó ti fail. Because El-Rufai máa spell ẹ̀ H-E-double-L. El-Rufai lórúkọ ẹ̀. Ẹ gbàgbé ń pa fuel submit tó fi sí. Because èrò náà ọ̀run àpáàdì ni. Ó sọ wípé kí Tinubu kó sùn sílẹ̀ kó máa tẹsẹ̀ mọ́lẹ̀ pé kò ní wọlé ní north. Irú agbára wo ló ń gùn? Is it God? So bí nǹkan tí mo ṣe mention eléyìí ni pé títorí pé mọ́mí wa sọ wípé how many ni àwọn Fúlàní? Gbogbo wọn tá à ń sọ bóyá náà Fúlàní ṣe ju 5,000 lọ. Tá a bá ka àwọn ọmọ wọn sí àwọn tó ń rúùlù ni mò ń sọ. Mi ìró pọ́n tó 5,000. Ká sọ pé 5 million táwọn èèyàn ń pè wọ́n. Kí ni 5 million nínú 200 million for crying out loud?
àwọn gọ́ọ̀mẹ̀ntì àwọn leaders they know what they are doing. Wọ́n ti mọ̀ pé tó bá ti tún ra aṣọ ọ̀pá márùn-ún fún wọn tó fún wọn ní 5,000 tó máa jẹ fọ́dún mẹ́rin ànádá ọdún mẹ́rin ìyá ti bù ṣe. Nǹkan tó fi jẹ́ wípé nígbà míì tẹ bá rí ẹni tí yà ń jẹ Nàìjíríà ẹ think twice kẹ́ tó ràn lọ́wọ́ because àfọ́fà ó pọ̀ nínú ìrìn àjò wọn. Wọ́n máa rí dúdú wọ́n á pè ní funfun, wọ́n á rí funfun wọ́n á pè ní dúdú. Bẹ́ẹ̀ lọ ṣe business nínú lọ́dọ̀ wọn. Ṣé mọ̀ pé ní ìlú ẹwọ àwọn Smith 17 something ní bàbá wọn ti dá kíní yẹn sílẹ̀ wọ́n sì ń bí orúkọ yẹn di ọ̀la. Kíní kan wà ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ ibi tẹ́mi ń gbé ferry ẹni tán ló ní ferry yẹn 18 something ló dá kíní yẹn lẹ̀ nígbà tó fẹ́ kú ó wú ilé ẹ̀ fún àwọn ọmọ ẹ̀ bẹ́ẹ̀ ó sọ fún àwọn ọmọ ẹ̀ pé wọ́n gbọ́dọ̀ gba dáì lọ́wọ́ ẹni tó bá ń lọ tó bá ń bọ̀ and that is what is happening now. Táwọn èèyàn bá lọ́bẹ̀ tán padà wọ́n ń ṣàjòwó ní before coronavirus mo rò pé àwọn ọmọ yẹn bóyá owó dẹ̀ pọ̀ lọ́wọ́ wọn wọ́n wá gbé kinní yẹn fún àwọn government ìpè kan máa maintain ẹ̀ torí àwọn ò lè maintain ẹ̀ mọ́ náà government ò tún ní kí anybody máa sanwó so nǹkan tí kò yé mi ní ọ̀rọ̀ tiwa ni pé tẹ́ ẹ bá wọn ṣe business wọ́n ready láti pa yín àbí kán dojú business yẹn bolẹ̀ fún géènì títí wọn sọ wọn á lè kó géènì yẹn gbùrùgbùrù wọn á máa ná géènì tó dé yẹn nǹkan tó yẹ kán jẹ forever kí ọmọ wọn máa géènì inú ẹ̀ ìjọ tó ti gbà yẹn wọn á ná owó yẹn wọn á wá lọ ra ṣéènì tó máa kàn dodo wọn eléré àwa máa kì wọn máa ju bọ́ńdù sí wọn táìsàn kékeré kan bá wá mú wọn wọn á máa solidize fún wọn lórí íńtánẹ́ẹ̀tì who does that tí ò bá ṣàwọn tó jẹ́ pé èṣù ti gbàkóso ayé wọn orí wọn ti dàrú. It is true that the English people say common sense is not common. Kò common fún wa because tó bá common fún ó yẹ ká mọ̀ pé tiwa ni tiwa ó yẹ ká mọ̀ pé nǹkan báyìí tí mo bá ṣe báyìí báwo ló ṣe máa ṣe àwọn tó jayé lánàá dà àwọn dà lẹ́yìn wọ́n ti kú tán ti lọ Àjùmọ̀bí dà lẹ́yìn Ṣàgàrí dà Buhari dà. Do they take anything with them? No. Ilé tí Ṣàgàrí fi sílẹ̀ àwọn ẹran dúdú yẹn náà ló ń sùn bí àtàwọn ọmọ àlè májìrì tí àwọn ọmọ àlè bí tọkàn jù sí títì. So ẹ jọ̀ọ́ gbogbo wa tá bá máa gbàdúrà ẹ jẹ́ ká gbàdúrà pé kọ́lọ́run jẹ́ kí ẹ́sìtì yẹn kó lọ smoothly kó má ṣẹ́jẹ̀. A need láti kúrò lọ́dọ̀ àwọn ẹranko tán pera wọn lénìyàn yìí wọ́n ń ṣèyàn wọ́n daṣọ ẹranko borí ìfún ẹranko gan bẹ́tà wọn ẹranko bẹ́tà wọn tẹ bá rí bí tẹ bá mo máa ń wo àwọn kinní animal kinní ní orí tẹ́lẹ̀ tí elephant tí láyọ̀ bá dé tó fẹ́ gbé ọmọ ẹranko kan tí ò ń ṣe ọmọ ẹ̀ tẹ bá rí bó ṣe máa sáré gbùrùgbùrù kó ń gbàálẹ̀ bẹ̀tẹ̀ àwọn eléyìí wọ́n máa pa dúdú á máa pa pupa wọn ọ̀ràn anybody iṣẹ́ tí wọ́n nìkan náà mọ̀. So a kì í ṣe ẹgbẹ́ àsí ní kàtígórì kan Fẹlá ní I no be your category as thank you very much. And you know they for the same category. Bá ṣe tọ́lábí ó dáa pé ẹ̀yin náà ní. It's a political motivation. They are testing ground about this idea to please certain area and displease certain area. About trend last 2023 election, ẹ rí pé Tinubu please àwọn northerners ju àwọn southerners lọ. Tí ọjà bá jó ní north, I donate 50 million fún wọn. So many places ló ṣe bẹ́ẹ̀ fún. With hope pé it was trying to attract the votes of the north. Lẹ́yìn ó lè jẹ́ the test water náà lọ́ fi ṣe. Because ṣẹ́rí ohun tó ṣẹlẹ̀ nígbà Abiola and Tofa wọn ò ní fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ ní Nàìjíríà mọ́. Two-party system, yes or no? Ó ti wà glaring when they rig. Ṣùgbọ́n ní ti multi-party system kí 20-30 political party vie for presidency wọ́n máa jọ pín ìbò yẹn ni. Tẹ́ bá wo election result tó kọjá ẹ rí i pé
Tinubu kò mú half of the total vote. Ó kàn fi díẹ̀ ju the second person lọ ni. Torí pé wọn ò kà kì í ṣe the true Igbo náà kà Nàìjíríà. Gbogbo nǹkan tá à ń sọ yìí ó practicable in a good level playing ground like UK, America, everything tí ò ní sí pé bóyá wọ́n go back from the electoral act. But ní Nàìjíríà wọ́n á wá ọgbọ́n kan tó máa fi da ogbó ẹ̀rú. Ẹ wo BV something tí wọ́n ní kán lò nígbà election. Wọ́n ti ní pé ó lè jẹ́ òtítọ́ or to find out wọ́n ní kán máa lò wọ́n ní machine breakdown. And the INEC didn't use it. And the Supreme judges, they didn't even look at that area. So wọn ò kà. Téèyàn bá sọ pé bóyá ìbò election, wọ́n ti mọ tactics tí wọ́n fi ń rig Nàìjíríà. So many tactics. Ibi táwa ọ̀tẹ̀ tí plan kankan, àwọn ti ń plan the rigging strategy. Bọ́n máa ṣe rig ẹ̀ káwọn lè wọlé. Pápá government in power. Àfi tí government in power ẹ̀ bá ṣèṣe kíṣe tó wà glaring gan, làwọn èèyàn lè lòdì sí wọn kó fi di pé yes, eléyìí wà glaring. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ní local council election tó ṣẹlẹ̀ tó yẹ kọjá yìí. Ẹ rí i pé kò sí ibi tí ìbò kan ti wọlé rárá. Bí wọ́n ṣe pọ̀ tó ní àdúgbò kankan, bọ́n ṣe pọ̀ tó ní Alábà, bọ́n ṣe pọ̀ tó ní kinní, wọn ò wọlé. So torí pé Yorùbá determine pé ara bíi ìsọkísọ wọn ti pọ̀ jù. Ìfà àwọn fúnra wọn náà sọ fúnra wọn pé pé wọ́n sá fún wọn right. Ó sá fún wọn right, sir. Ẹ wà nílé onílé ẹ̀dẹ̀ ń sọ pé àwọn lẹ́nilẹ̀ wọn ló máa win. Wọn ò ní jẹ́ kẹ́ win. Ìgbéraga wọn ti pọ̀ jù. So òun ló jẹ́ kí wọ́n make sure pé kí àwọn Yorùbá kan vote mount láti defeat àwọn abí yẹn. Dádì Sàí ti gbàgbé òwe tẹ máa ń pa yí pé adìyẹ ọmọdé tó bá rí tóun bá ti jí. Ó dáadé tí wọ́n bá dàgbà orí ẹyẹ ló máa fi tó bá dàgbà orí adìyẹ yóò wá ní kí ó dàgbà. Oníjẹ́ ó dàgbà exactly tó ṣẹlẹ̀ sí wọn. Wọ́n lè dàgbà lórílẹ̀‐èdè Yorùbá ṣé gbogbo nọ́ọ̀sẹ̀ tó ń ṣe kiri yẹn. Gbogbo wọ́n ti gbé igwe wọn sìn. Wọ́n ti gbé so that's good. That's great. N tí wọ́n sọ nílẹ̀ wa nìyẹn. A dẹ̀ mọ̀ pé gbogbo èrò wọn yẹn kò ní ṣe. Both Igbo and the Fulanis wọn ò lè rílẹ̀ Yorùbá gbà. Àṣẹ. Agbára Ọlọ́run. Àṣẹ ẹ ṣe gan. Ẹ wo 2027 election tó ń bọ̀ yìí, ẹ rí i pé it's going to determine, it's a determining factor tó fi jẹ́ pé they won't allow Supreme Court to have the judge and to have the decision. Rí i pé wọ́n máa gbé lọ sí court, wọ́n ti mọ̀ pé court will always support the winning side. So they will make sure pé the election is counted right on the spot and declared. Ọ̀rọ̀ pé wọ́n send ẹ lọ síbi kankan ò ní sí mọ́. So you will see what's going to be. Ẹ má bínú. Mo feel pé the key thing is what you've addressed. Is bó ṣe máa play out here. We'll wait and ká máa sùn. A ní slogan kan ká máa sọ nínú campaign pé Yorùbá jí. Má sùn. So and irú nǹkan tẹ́ sọ is very very salient. It's very important. And olóṣèlú ṣòṣèlú àwa tá a ṣòṣèlú ó dáa pé àwa náà rí nǹkan tó ń ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ẹ rí i pé the annex chairman àwọn gan wọn ti ń dọ́gbọ́n pè they've called him àwọn náà ò sùn wọn á fèyí wọn tí wọn síbẹ̀ kó tó dìgbà yẹn so ẹ̀mí ò fẹ́ ká má tèkì panadol fún headache wọn èyí tó kàn àwa nísìnyí wípé tí ẹ bá sọ pé fẹ́ ṣe nǹkan lókè ọ̀yà ẹ rántí pé àwa náà níbi àní interest so kí má ti sọ opinion tèmi mi ò mọ bóyá ṣé sista Tinu ti sọ̀rọ̀ lórí last question. Yeah, please. But mo ní interest. Yeah, mo fẹ́ support nǹkan tí Barrister Alabi sọ àti Mọ́nìpọ̀pọ̀lá Sherry wọ́n sì sọ indirectly ni. I'm trying to say it directly now. Yes, everything that is being done is calculated politically. Ọ̀rọ̀ òṣèlú náà ti bọ̀. But I'm addressing Baba Tinubu directly right now. Thank you. Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe yìí kò ní pè yín nítorí pé láti gbogbo ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ láti Èkó
títí tẹ́ fi dé federal government yìí kò sí tó sọ wípé ọmọ Yorùbá ni àbí títí wa lè ń ṣe. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ l'Ákúrẹ́, l'Ékìtì, n'Íbàdàn, lẹ́yìn pẹ́ lọ sọ́dọ̀ Olúbàdàn ilé ìtọ́ṣẹ́ ṣe yìí, wọn tiẹ̀ ní rí ewúrẹ́ tó ń jẹ́ jàlíngò ká má tí wàá sọ pé wọ́n máa gbóòórùn yín bẹ̀. Ẹ dẹ̀ sọ pé ẹ̀yin wà lára àwọn bàbá wa ọmọ Yorùbá. Wọ́n sọ wípé kì í ṣe gbogbo nǹkan téèyàn bá ń pera ẹ̀ bọ́tí ìgbà míì èèyàn máa ń wo ìṣe èèyàn. Ìgbà míì ò lè máa sọ pé àlàáfíà fún yín o, pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn o, kíní kan o. Ṣùgbọ́n ìwà tó hù bó ṣe ń sọ àlàáfíà fún yín yẹn, òun ló máa determine, ló máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé nítòótọ́ o ní inú pé káwọn èèyàn yẹn lálàáfíà. Bọ́tẹ́ ẹ̀ wùwà láfíà fún wa, ẹ̀ wùwà kó dáa fún wa, ẹ̀ wùwà kọ́dọ̀ làwa dáa, ẹ̀ wùwà ká lálàáfíà ní àdúgbò. Torí nǹkan tẹ́ ẹ̀ lọ ṣe lókè ọya ẹ̀ ṣe sílé, wọ́n ní ilé láti máa ń kẹ́ṣọ́ ròde. Ẹ̀ ṣe inú ilé yín dáadáa fún wa. Nígbà tẹ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ń sìn, calculation politically lẹ́ ń ṣe. Àní kọ́ máa dìbò fún yín ṣùgbọ́n ẹ̀ fi wá ní ẹ̀rí tó dájú ta lè sọ wípé níṣẹ̀lẹ̀ ní ìdùnnú wa, ìlọsíwájú wa, ìgbéga wa àti inú rere sí àwa ọmọ Yorùbá. Yes, ìjọba àpapọ̀ kò ń ṣe pé ẹ máa ṣe nǹkan fún àwọn Yorùbá nìkan toró jẹ́ ìyá yín. Ẹ gbọ́dọ̀ ṣe kó kárí ni. But ní nǹkan tẹ́tí ṣe látìgbà tẹ́tí dórí oyè yìí, ẹ tẹ̀ ṣe fún ẹ̀yà méjì. Àfàwọn tó ọ̀wọ́ ọ̀sẹ̀ yìí lẹ̀ ń ṣe fún àwọn lẹ́dẹ̀. Give me one phrase now. Àdá ẹ tún èrò ayé kò ṣe tún sọ̀rọ̀ lọ. Ṣé ẹ ṣì ń gbọ́ mi? I'm going, yes. À ń gbọ́ yín o. À ń gbọ́ yín. Mo ní ẹ tún èrò yín pa, ẹ tún ìwà yín ṣe, ẹ tún ìṣe yín ṣe. Nítorí bẹ́ẹ̀ ṣe ń ṣe fún wa kò tọ́, kò dẹ̀ dáa. Politically, ẹ jẹ́ ká rí nǹkan tẹ́ ẹ ṣe fún gbogbo ẹ̀yà. Torí gbogbo wa lẹ jẹ́ olórí lé lórí. Tẹ́yìn ò bá dẹ̀ ṣe bàbá fún wa. Ẹ má expect pé àwọn ọmọ yín máa dìde, wọ́n máa ní bàbá wa nìyẹn. Expression tó máa ń sọ pé ọmọ àlè ló máa ń fọwọ́ òdìjúwe lè bàbá ẹ̀. Àwọn Yorùbá máa ṣe fún yín this time. Ọwọ́ òsì náà máa fi júwe lé wọn torí wọn ní bàbá tó dáa. Ẹ ṣe dáadáa tó fún wa. Thank you. Ẹ ṣe. Thank you very much. Thank you, sis. Nice one. Ẹ tó bá tara lé lọ́pọ̀. Kò ní rírà lọ́wọ́n. Thank you. Barrister, ṣé Yes, question 6 la ṣe wà lórí ẹ̀? Number 5. Oh, The last question. Oh, number 6. oh, number 6 money or 5. 6 láwà 6 là ń dáhùn. 6. Oh, sorry. Barrister orun kan wọ́n lọ pàtí. Orun tí ń kú Barrister náà ni Number àbí? 6 ni torí a ti down number 5. Yeah, ṣé number 6 náà dẹ̀ ni Barrister Tinu answer yẹn? That's what I thought. Yes. See, everybody but the answer to I would like to be able to give an answer to that. You know, look, everybody to be down. Okay, very good. I share. Shirley, Bunny, but you put it by. Okay, let's put it this way. More of a trial balloon, nearly. I think so. Timbade more
mi lè pè lọ́rẹ́ mi náà, we're no longer friends. Tí n bá dẹ̀ ṣe rántí máà ní bí mo ti rántí ẹ̀ over 10 years ago, we have the greatest strategist ní Aso Rock ńbẹ̀ yẹn. Yes, is this a trial balloon at this particular time? Èmi rò bẹ́ẹ̀, mo rò bẹ́ẹ̀. Ṣé máà ní Marcel wá down the pike kí ẹlẹ́mú ẹ̀ ò sí? Mo seriously doubt it. I seriously doubt it. That the best thing ni pé ká máa wò, ká máa ṣọ́. Ká lè máa sọ̀rọ̀. Mi gbọ́. Ká lè máa sọ̀rọ̀ síta. Ká máa sọ̀rọ̀ ọ̀tá. Exactly. We have to really talk out loud through the politicians, through the social media, through every other enemies. Abálẹ̀ mọ̀ pé a gbọ́. But mi ṣì ní very strong belief without anything láti confirm ẹ̀ o, suspicion lè kàn jẹ́. Nítorí pé mo ti mọ antecedent máa ní, mo mọ bó ti ń ronú díẹ̀ ńgbà kan. Mo rò pé trial balloon lélẹ́yìn just to let the people know what is at stake. Kò sí ìbá ṣe trial balloon ni ìbá ká pé nǹkan tó fẹ́ ṣe gangan ni. Ó ti lè fún àwọn karambani ní assurance pé má worry, mo máa ṣe afterwards. Kò yẹ pé post 2027 ló wá gbélé jáde as an act tó máa fi pay wọn back for voting for him. Bẹ́ẹ̀ mi rò pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Mo rò pé ó fẹ́ gbélé síta ká máa sọ̀rọ̀ ń pẹ̀ bá ti ń sọ ń sìn. Mo dẹ̀ sure ṣé last week ní kíní yìí jáde? Last week náà ló kọ́ jáde. Mo dẹ̀ pé as time goes on, there'll be more talks about it, there'll be more debates about it, and mo dẹ̀ pé other than ọmọ àlè tó jẹ́ Yorùbá, ọmọ àlè Yorùbá nìkan ló máa support ẹ̀ because àmọ́bi tó ti ń bọ̀. So I'm going to give him a benefit of doubt pé trial balloon lélẹ́yìí o láti lè bring up irú nǹkan tó ń ṣẹlẹ̀ bá ti ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, and I will just leave it at that. Back to you, Barrister. My parting shot is a reminder of nǹkan tó ṣẹlẹ̀ ní Japan recently nígbà tí Nigerian government sọ pé wọ́n ti get agreement pé wọ́n máa create a village or a town or a specific area for Nigerians and Africans. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú gbogbo yẹn, despite the fact pé Japan wọ́n ní demography wọn is getting older and they need new blood as it were láti continue láti build nation wọn. Àwọn èèyàn wọn rise up and said not on our watch. Ni ẹ máa gbé àwọn àjèjì yìí wá bá wa ní ilẹ̀ wa. Wọ́n rò kọjá ibi tí ìjọba rò dé. Ìjọba rò pé bóyá tán bá wá, wọ́n á bẹ̀rẹ̀ sí ní fẹ́ àwọn ọmọ wa. Mo báàgì mi wà, Japan yá ọ. Wọ́n á dìgbà, wọ́n á dàwó, wọ́n á dìke. The Japanese government jáde ní wíkì yìí pé they have reversed that plan. They're no longer going ahead with it because àwọn aráàlú wọn dìde. Wọ́n sọ pé ibi tí ẹ rí dé àwa ti rí kọjá abẹ. So nǹkan tá à ń sọ fún Olódòdẹ ni pé ibi tó rí eléyìí dé, whether ó ń ṣe for politics or whatever, àwa Yorùbá ti rí kọjá ibẹ̀. Ibi tẹ́dà rí dé ni pé self-preservation là ń sọ̀rọ̀ yìí. Kí àwọn èèyàn wa kán lè kí ìfọ̀kànbalẹ̀ lè wà ní ilẹ̀ wa, pé ká lè sùn pẹ̀lú ojú méjèèjì ká dì. Kò sí pé alájú kan àbá alájú kan, kò sí pé starvation bá wa ní ilẹ̀ wa torí pé ilẹ̀ wa ó ń ṣọ̀ fún ọ̀rá
ilẹ̀ ọlọ́ràá ni ó ṣọ̀ fún wàrà oyin àti àti oyin. wàrà àti oyin ó tó wá jẹ ó tó àwọn fámìlì wa jẹ ẹ fún wa ní agbára láti protect ara wa láti preserve ara wa preserve culture wa preserve everything that is Yoruba and is Yoruba first. So nǹkan tí màá sọ ni pé ẹ rántí Japan pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ just this week self-preservation náà ń pè kán dẹ̀ tún rántí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní àgbáyé ṣàfẹ́ sọ̀rọ̀ Israeli ni àti nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ ṣàfẹ́ sọ̀rọ̀ Russia ni àti nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ pàápàá jùlọ àwọn tí wọ́n fẹ́ protect land wọn tí àwọn countries kan dẹ̀ ti gbà pé àwọn recognize Palestine pé ilẹ̀ yẹn ilẹ̀ wọn ni ẹ má jẹ́ kí tiwa kó wá dàbí ìtàn táwọn máa fi wàhálà sílẹ̀ fáwọn ọmọ wa láti máa jà pé wọ́n fẹ́ gba ilẹ̀ yẹn padà lọ́wọ́ àwọn èèyàn tí ẹ̀yin ti gbé fún. màá dúró ń bẹ̀ yẹn ṣe parting shot mi nìyẹn. ẹ ṣé, thank you very much. Anybody else? Nobody. Okay. Ẹ jẹ́ ká kọrin ìbílẹ̀ wa. Mo rí pé Apostle Raphael wọ́n ti bá wa fi kinní sórí ìkànnì tẹ́lẹ̀ fún anybody tó bá fẹ́ donate wọ́n lè ká gbàsìkò.